àjà ọmọ Oníkòyí Ìkòyí ẹ̀ṣọ́ mi pélé mọ́ lójú ogun. Bàbá, ẹ tiẹ̀ dá wa lóhùn, ẹ má gbọ́dọ̀ já wa jù sílẹ̀ báyìí, kí la mọ̀ tá ó ṣe. ẹ tiẹ̀ dìde kí ẹ jẹun, bó tiẹ̀ jẹ́ kankan. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àgbà. Àdéhùn kan yóò máa wà láàrin ìlú Jogbo àti àwọn ọba tí ó bá ń jẹ Ẹ̀gbá. Kí ẹ rọ adé idẹ kan. Bàbá ní kí a rọ adé idẹ kan, ṣàwòrò etí ìlú àti àdó idẹ kan, ká fi ọ̀mọ̀gbẹ́ igi ìlú dùndún kan ká fi ṣe ìlú. Kí ni Fá ní ká ṣe sí o? Òtúrá méjì. Aṣọ funfun ní sunkún aró, ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sunkún èkejì tán. Adé á fún Adérọ̀ mókùn ọmọ Ọ̀ọ̀ni àlànà kan èsùrú ńjọ́ tí mẹ́kún ṣe ráhùn ire gbogbo. Bọ́kàn bá yọnú gbó abọ́ náà wá. Ire gbogbo mọ̀mọ́ wá Jogbo wá o. Ire gbogbo bá a bá dami orí abẹ́sẹ̀ wá. Ire gbogbo mọ̀mọ́ wá Jogbo wá o. Ire. A wà kó ewé Ifá ìjọ. A wà ṣe bó ti yẹ sínú òrù. A wà mú awẹ́ àgbáàrín kan. A fi sínú ihò tí ń bẹ lórí adé idẹ. A mú awẹ́ àgbáàrín kejì. A jù sínú igi ìlú Saworoide. Ẹ rí gbogbo ewé Ifá tó kù yìí. A wà jó léjìjó. A wà rọ́ sínú àdó idẹ. Èjìjó yìí la fi sín gbẹ́rẹ́ fún Àyàngalú. Èjìjó náà la wà máa fi sín gbẹ́rẹ́ fún gbogbo àwọn oníjogbo tí bá ń jẹ. A wà mú òrù tá a lò, a wà fọ́ mọ́lẹ̀. Saworoide. Ẹ pẹ̀lẹ́ bàbá, ọ̀rẹ́ yín ni. Kọ̀rẹ́ mi, ẹ̀mọ́ ń sinmi ni. Ṣé ẹ gbàgbé ọ̀rọ̀ tá a sọ ń jọ sí? Ṣé nípa ti oyè? Bẹ́ẹ̀ ni. Àṣé bí mo wí fún yín, àní ẹni tó bá fẹ́ jayé kó má jẹ oníjogbo. Oníjogbo ní sìnlú, ìlú yìí sin oníjogbo. Oníjogbo kan ò sì lè lówó bí ọba tòde òní. Kí ló dé? Wọ́n fi ṣe wọ́n ni. Bẹ́ẹ̀ jólóyè jù bẹ́ẹ̀ lọ. Àwọn àṣírí kan bẹ tẹ́yìn ò lè rí. Ọlá iṣẹ́ tiwa àti ọjọ́ orí wa ìwọ náà rí. Àti sísúnmọ́ àgbà táwa náà súnmọ́ àwọn àgbà náà ni làwa fi mọ̀. Omi tá a fi dá Jogbo nù. A ní láti padà.
ọ̀rẹ́ mi lẹni tó fẹ́ joyè yìí mo sì fẹ́ kó rówó tún ra ṣe. ẹ sọ fún kọ́mọ̀sì gbẹ́rẹ́ o kọ́mọ̀sì ṣe búra kankan o. kí ló dé. kò lè yé ọ àmọ́ ẹ sọ fún un. kò lè yé wọn kò yé wọn kò yé wọn yóò yé wọn lọ́la. ẹ kú kalẹ̀ o mo ní kí n wá rán yín létí aṣọ tí mo ní àwòrán mo sì ti wá rí èyí tó dáa. ṣé òun tàn ní tó pọ̀ dáadáa torí ẹbí wa tóbi o. tájà tẹran kọ́ o àní tèmi tiẹ̀ nìkan ni o aṣọ tá a wọ̀ gbọ́dọ̀ yàtọ̀ o bàbá wa dé ààfin tán a ní láti yọrọ oyè fún bí oṣù mẹ́ta ni o. gbọ́ o kì í ṣe gbogbo wa ni ó lọ sáàfin náà o ẹ̀yin kan ó sì fara wá balẹ̀. o bí gbogbo Yorùbá wa ní lọ sáàfin kì í ṣe bíi tèmi ọlá ni wọn àṣàbí èmi ló lórí olórí ò sì gbọ́dọ̀ gbẹ̀yìn. ọ̀dà mo ti gbọ́ mọ̀ ọ́ lọ náà. èyí ò ní ríro àjọ ń lọ ni o. ọ̀dà mo ti gbọ́. kábíyèsí o. bàbá ẹ mọ́ dọ̀bálẹ̀. bá a ti ṣe nù ó ti dọ́ba. ẹ jókòó. ǹlẹ́ o olórí. ẹ pẹ̀lẹ́ bàbá. a sì mọ̀ lọ sáré pé mo lálejò. ta ló lórí. àṣàbí ta ní agbérú àbàtì àlàpà àgbààgbà tí ẹ̀sìn rìn odidi mọ̀dẹ́ ń lọ sáàfin. ẹ gbà ẹ bá ń fún Tinúọlá ẹni kó o mọ múra àti kó wá bá mi láàfin. ọ̀rọ̀ ńlá wà o ṣé ọ̀rọ̀ tí ọ̀rọ̀ tá à ń sọ. ṣé nípa bí òun ṣe rí ṣe lórí oyè. àti ohun tí ìjẹ́ káwọn oníjogbo lówó bí ọba abòmíràn. bẹ́ẹ̀ ni. gbẹrẹ sínsín àti búra ni o. gbẹrẹ sínsín àti búra. kò ṣeé ṣe mọ́ mo ìbọn ti mọ́kàn kúrò ń bẹ́ẹ̀ ni. mọ́kàn kú ò ní bo tó yẹ ní òjò ọ̀rá yẹ. ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. ó wá yà mí lẹ́nu pé báyìí lọ gọ̀ tó èèyàn ń pè ọ́ pé ọ wá jẹun tó ń ṣakọ. àìmáyé àwọn tó fẹ́ẹ́ dolórí tuntun ọmọ jẹ́ kó rí ìrẹ́ ọsọ́fànù. ẹni tí mo á ń fẹ́ tẹ́lẹ̀ ńkọ́ àfẹ́sọ́nà mi. kò ní wẹ́lòmíì fẹ́. mo ti lóyún. pága ìwọ ọmọdé wọ́n dì ọ́ ní àbí ẹ̀ fóògùn mọ́ orí ẹlòmíì máa jífa láyé yìí ó ṣùgbọ́n ojú rí òjòjú ẹni tó lóyún. dìde lẹ́nà dìde. oṣù mélòó. kò tí ì ju oṣù méjì náà lọ. Tinúọlá ọwọ́ ara ẹni là fi tọ́rọ̀ ara ẹni ṣe àádìí kìíní ẹ̀ láwo ni. ní ìsìn ìbúra lọ́kàn. kọ́ ọmọ wí bí n bá ti ń wí o. ẹ dó díẹ̀ náà bàbá èwo ni ti gbogbo ìlú àdá omi ẹfun tẹ́ ẹ kó kalẹ̀ wọ̀nyí. gbogbo rẹ̀ ló so mọ́ àdéhùn ìpìlẹ̀ tó so jogboro tá a fi tẹ̀lú jogbodo. okùn tó yí ti ń bẹ nínú àdóòdẹ yìí òun ló so adéèdè pọ̀ mọ́ Saworoide òun náà ló sì so Àyàngalú pọ̀ mọ́ gbogbo wọn okùn kan yìí náà ni ó sì sòwò ọba tuntun tó o fẹ́ jẹ pọ̀ mọ́ gbogbo wọn tó o bá ti búra tí mo sì sin ọ nígbẹ́rẹ́ èmi gẹ́gẹ́ bíi ẹlẹ́rìí láàrin gbogbo yín ó yá. bàbá àmàwò ẹ mọ yọra yín lẹ́nu rárá èmi ò ní búra kankan n ò sì ní sín gbẹ́rẹ́. èèwọ̀ àgbọ̀rú ẹ̀rí èèwọ̀ ni ó léwu. orò tí sọ ní dọba gan nìyí. mo lé mi ò ṣe n ò búra n ò sì sín gbẹ́rẹ́ ẹ mọ fòkùn tí ò dá aṣọ mi mọ àṣà èrò ẹ̀yìn kankan. ó léwu. ẹ wá o ẹ ní sùúrù fúnra yín èmi lọ́ba ní àbẹ́yìn bí wọn ó ti ṣe tèmi ni mo wíhùn àti parí orò àti ṣetán. àti ìṣetán. àti ìṣe kínni àti parí orò àti ṣetán kí ni mo wí. ẹ láti ṣetán. bí mo ti wí nù o àgbà ajá sì ní o ẹ gbọ́dọ̀ báwọ jẹ́ bájá bá wá báwọ ẹranko jẹ́ a jẹ́ pé àwọ̀ ajá gan alára là á lò kò séwu lọ́rọ̀ tèmi o.
ọba ìlú Jogbo ọba ara rẹ̀ mọ̀ lélẹ́yìí. ìlú ọ̀la kúkúrú àti ráṣọ. kí ló dé ó rí ní òbéèrè mi. mo ẹbí wọ ló mọ ń wá. bó o bá ti rí mi ṣé bó máa ń rábùrú ẹ̀ sí mi. nígbà náà má bínú ọwọ́ mi ló dí díẹ̀. níbo ló ti wá ráṣọ o. àbúrò ìyá mi kan ló fún mi. dákun fún mi lómi tútù díẹ̀ mu. àmọ́ lómi lè àti pé àwọn òbí mi retí àwọn àlejò kan láìpẹ́ n ò sì ní fẹ́ kán bọ́ níyìn o. èmi kí ló dé. ṣé bó ti padà á lọ́jọ́ mi àbí. ó dáa mo mọ̀ pé kinní kan ń bi ọ́nú tó tí ì sọ. ohun tó wá gbé mi wá gan-an nítara rẹ tó sọ pé kò yá lọ́sẹ̀ tó kọjá tinú tó sọ pé ó ń. nǹkan kan mú mi mọ́ inú òun mi o. tálejò rẹ tó sọ pé. àlejò mi ti dé tipẹ́tipẹ́ nǹkan kan ò ṣe mí tètè mọ́ wá lọ. kí ló dé ó dáhùn wàá wọ̀ lọ́la. mọ́ wulẹ̀ wá lọ́la wọ́n mọ̀ aráàbúrò mi sí ọ tó bá yá. n tó bá wù ọ́ gan ni kò ṣe. bọ́ba ti rẹ bàbá ẹ̀ ṣé bí yóò sì lọ fẹ̀yìntì yóò lọ kú sílé rẹ̀. bàbá ẹ sùn. iṣẹ́ tí ọba lówó oṣù kò lè láfẹ̀yìntì ọlọ́run ṣàfikún rẹ pa gbogbo wa. ẹ foríjì mi o bàbá ọ̀pálábà ẹ dákun ọ̀rọ̀ kan ló ká mi lá mo wá ṣe bí ẹ ti sùn ni. n ò sùn bí n bá ti sùn kalẹ̀ lọ rí báyìí ibẹ̀ lèmi ti fetí kọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí ẹ̀jẹ̀ òdédé bà lóòlè. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. ẹ foríjì mi o. mélòó mélòó kò ti di mọ́lí ṣé ò sí nǹkan kan o. ọwọ́ àwọn bàbá nípa ọ̀rọ̀ tẹ ẹ sọ ń jọ́ sí pé bí ọba bá fẹ́ jayé kò gbọ́dọ̀ búra ó sì má sín gbẹ́rẹ́. ìyá ẹ̀ sọ fún mi ewu tí ń bẹ nínú àìsín gbẹ́rẹ́. ìwọ náà ò bí mi ìwọ̀n àbẹ̀rẹ̀ téèyàn bá béèrè lọ́wọ́ èmi lèmi dáhùn. ọ̀dà ewu wo lọ́wọ́ à ń bẹ̀ torí pé lápẹ́tẹ́ ò sí gbẹ́rẹ́ o. kò sí gbẹ́rẹ́ ẹ ní oògùn nìdọ̀nìdọ̀ lẹ́yìn náà ń jáyán. àti jẹ eléyìí o. ọ̀dà ewu méjì ni o èso wípé ẹlòmíì yọ ọba pín adé rẹ̀ dé ní í ṣe ọba tí ọba sí gbẹ́rẹ́. bí bá ọba pín adé dé lọ́nà wo báwo. ewu kejì ni wípé bí ọba kan ọba fi sí gbẹ́rẹ́ tó sì dé adé dẹ sórí tí àyàn àgálù bá fi lu Saworoide létí rẹ̀ orí ní ọ̀fọ̀ ọba náà pa. adúrú eléyìí lẹ fi pamọ́ bàbá. ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́ ẹyẹ ò déédéé bá lórùlé ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. mo fẹ́ kó o wá máa ra àwọn aṣọ àsìkò tó bá gbà mu tó yẹ ayaba torí pé mo fẹ́ máa fi ọ́ ṣe fọ́rífọ́rí káàkiri ni. mo gbà bẹ́ẹ̀ ẹ̀yin náà sì gbádùn mi tó. ó tó wá máa di àwọn oríṣiríṣi irun tó lè fẹ́ẹ́ da ọkùnrin lórí rú. kábíyèsí ẹ dá mi dá ṣe ẹ rí lẹ́yìn tí mo dì sórí yìí ọlọ́ba mẹ́ta ni wọ́n dì wọ́n tún wá jọ kọ́ wọ́n ní tẹ̀tẹ̀lé. balógun kí ló dé. kábíyèsí ọ̀rọ̀ kan. olórí dákun. ẹ rọra bàbá. dákun. kí ló dé. kábíyèsí wàhálà díẹ̀ dé o ewu gidi ni o. adébòmí àti àyàngalú ni o. mo fura bẹ́ẹ̀ náà. sórí ọdẹ tá à ń sọ̀rọ̀ yìí tó bá ti ní wàhálà nínú igbó orin ló máa fi ń pe àwọn ajá ẹ̀ bó ṣe máa ń kọrin ẹni yìí o àwa sọ pé ajá ọdẹ a ní ajá mi dá o ajá ọdẹ ajá mi dá o ajá ọdẹ òkè mọ kéréwú ajá ọdẹ ọ̀sọ́pà kagbọ́mọ mi ajá ọdẹ ọ̀gbalẹ̀ gbára wé ajá ọdẹ ẹ sáré ẹ̀mí àbọ̀.
à ń bọ̀ o. a ràn òun lọ́wọ́ àwọn ajá yẹn wá sáré wá kí ni ìtumọ̀ ìlà rẹ̀. yé ọkọ ẹ̀dá. ó wà lé. ta ni yẹn. ṣé ẹ̀yin lẹ ń da ọba láàmú. àwa kẹ kí la wá ṣe. a ti gba kámú. tí ìgbà kámú ìsìnlẹ̀ ó gbà kámú sára lọ́kọ̀ọ̀kan fún wọn ní kámú lọ́kọ̀ọ̀kan. mo dára ìyá rẹ dáa mo gbé o tèmi bàjẹ́ ta wá ní. ta ni o ta ni. bàdà. bàbá kí ló dé ẹ ń sunkún ni. wọ́n ti pa mí lọ́mọ o wọ́n ti pa Dédìgbà ọmọ rẹ nìyí o. ẹ dákun bàbá àwọn kan bọ̀ àka ẹmọ́lé báyìí ní ìsìn Saworoide wọ́n fẹ́ gbé lọ ààfin àtẹ̀yìn àti ìlú yín ni wọ́n fẹ́ taari lọ ààfin tẹ́ ẹ bá sì kò tẹ́ tẹ̀lé wọn wọn ó ṣe é léṣe o. irú oògùn wo mo wá kàn yìí o. Àyànníyì ogun ti dé o mo ti rógun wọ́n ti padé dìgbà ẹ̀gbọ́n rẹ̀ àtọkọ rẹ̀ ọmọ sáàyè ẹkùn wọ́n ní wọ́n ń bọ̀ àbá èmi náà nílé dákun yára mú ìyàwó rẹ̀ jáde ní ìlú lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá délé mi tí wọ́n bá mi ọ̀dọ̀ rẹ̀ wọ́n ń bọ̀ o kọ́lọ́ mọ́ kàtún rí o àwa ń lọ o ìmọ̀ mọ́ sá lọ o. kábíyèsí mo ti pẹ́. ó ti pẹ́ jù áwò ó yẹ kẹ́ ẹ ti tètè wá fún un lábọ̀ gbogbo ọ̀rọ̀ yìí ọ̀gá ọlọ́pàá ti jí débi ó láwọn ti rí Saworoide gbé wọn ò bá yan galu ńlé ó ti sá lọ ẹnìkan ti ta ló lobó kọ́hún àfọmọ àparò abẹ́ à ń gbé ka. kábíyèsí bí àyàngalú bá ti sá lọ kò séwu tí ọba ti lu Saworoide nítòsí tá a wà àbùṣebùṣe. àbùṣe wo ló bùṣe káàmọ́ bí táyàngalú wà mo a lè dá déédé orí kẹrù ó sì máa bà mí pé bóyá ẹnìkan ó lu Saworoide. kábíyèsí ẹ jẹ́ kí àwọn ọlọ́pàá ó sì máa wà àmọ́ tí ẹ ń wọ̀n mọ́ nira ìròyìn ayọ̀ kan mo mú wá fún yín tẹ́lẹ̀ ètò tá a ṣe nípa ti Adébòmí ó ti rí bẹ́ẹ̀ o kódà wọ́n ti pàyàwó ẹ̀ mọ́. jẹ́yìn ò sì fìyàn lọ́kàn balẹ̀ ọ̀rọ̀ à ń bá ní pín adéédéhùn kò ṣẹlẹ̀ mọ́nù. kábíyèsí kinní kan ló bà mí nú jẹ́ tí ọmọ rẹ̀ kékeré tí wọ́n pa wọn. kí ni tiẹ̀ máa ṣe àwọn tẹ́ ń bẹ́ ń ṣẹ́ wọn wọ̀nyí. wọn ò mọ̀ wípé àgékù ejò nírú ọmọ bẹ́ẹ̀ dà. àmọ́ kò tí ì burú jù á tún máa sọ wọn náà ni. kò burú. káwa fọkàn balẹ̀ ká fẹ̀dọ̀ lórí òróǹro ká máa jọba lọ. a ti dúpẹ́ kábíyèsí àmọ́ ayé jíjẹ lórí ọba ọgbọ̀gbọ́n o èèyàn gbọ́dọ̀ kọ́ ọmọ bíi tí àjẹmọ́nú owó gidi wà níbi tó owó gidi sì wà nínú ìlú wa yìí nínú ìgbẹ́ ni o ìgbẹ́ ló wà kábíyèsí. ẹ ṣeun. ṣeun mo dúpẹ́ ẹ̀yin ìjòyè mi ẹ kú àdúró tì mí ẹ rí ní àsìkò tèmi mo fẹ́ kí ìlú ó tòrò káyé wa ó sì dáa sí i bẹ́ẹ̀ bá ń gbọ́ dòdò ń dá wà dòdò ń dá wà èèyàn ní bẹ lẹ́yìn dòdò dòdò kan yìí dá wà ẹ̀yin nigi lẹ́yìn ọgbà mi
kí ni tẹ́ ẹ mọ̀ nípa ọ̀rọ̀ táwọn aráàlú fẹ́ bá mi sọ. kábíyèsí a ò gbọ́dọ̀ sọ wípé a mọ̀ ń pa rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ làwa máa ń pamọ́lẹ̀ ládùúgbò ṣùgbọ́n àwọn abẹnugan ọ̀tẹ̀ yìí ní àfi báwọn bá fojú kan bá. kábíyèsí gbogbo ohun tí wọ́n ń pọ́n lé yìí pátá láti ṣàlàyé ẹ̀ fún wọn dáadáa ọkàn jẹ́ pé wọ́n ya aláṣejù ní wọn. bẹ́ẹ̀ ni kábíyèsí àmọ́ tí ọba gbọ́ tẹnu ẹ̀gà ní òpin pààtó ọ̀pọ̀lọpọ̀ ní táwọn aráàlú ń sọ yìí ó ṣe pàtàkì tó sì yẹ kọ́ba àlù ó ronú lé lórí dáadáa. àyàfi ọba tí ò bá ní rònú bíi tèmi báyìí àbí. kábíyèsí pẹ́ẹ́ ní rònú pé ká ẹ gbọ́rọ̀ wọn yẹ̀wò lèmi máa ń sọ. ó yẹ kí kábíyèsí ó fi yé wọn pé kò sí àyọnusọ fáráàlú kankan òun ti mọ ibi tóun lọ ẹ̀gbọ́n ní gbólóhùn díẹ̀. ẹ dákun o akúkú tí mo tí wọ́n ń bọ̀ wá sọ ọgbọ́n lọ́ba lò ọba ìlà gidi o. ó dáa ẹ jẹ́ ká gba ìmọ̀ràn tọ̀tún yìí ká gbìyàn gẹ̀sìn áyán n ò lè jẹ́ arójú ṣe tí a ẹ ṣé mo dúpẹ́ ẹ jẹ́ á lọ yọjú sí wọn. ẹ káàbọ̀ ẹ̀yin èèyàn mi ẹ kú ẹ̀tọ́ ìlú ẹ kú àtìlẹ́yìn ẹ kú ìfẹ́ o wọ́n ní ẹ̀yin ìlú fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni kábíyèsí èmi fádíyà ní alága ẹgbẹ́ ọ̀gbìn àti àwọn ọdẹ apẹrin títí tó fi dórí àwọn májèó bàjẹ́ ìyà tó ń kojú wa la wá fi tó orílẹ̀ tí kábíyèsí àwọn kan fẹ́ bàálù yìí jẹ́ ọlọ́run ò sì ní fún wọn ṣe wọ́n ń fi ìyà jẹ wá kábíyèsí ìyà náà pọ̀ ẹjọ́ àwọn agégẹdú la wá fi sùn yín kábíyèsí wọ́n ń ba oko wa jẹ́ èyí ló sì lè gbà wá lọ́wọ́ wọn. ẹ wo kábíyèsí fẹ́ mọ tí wọ́n ṣe gan-an. ẹ jèrè bàbá kábíyèsí gbogbo ire oko wa ni wọ́n ti bàjẹ́ wọ́n ń fi ọkọ̀ borí gbogbo nǹkan ọ̀gbìn mọ́lẹ̀ igi tí ò tógi ni wọ́n ń gé ní gbó gbogbo àkùrọ̀ náà sì ti bàjẹ́ wọn ò rántí ọjọ́ ọ̀la. gbogbo igbó tí a ti ń rẹ oyin gbogbo ẹ̀ náà ti gé tán wọn ò dẹ̀ gbèmí ìrọ́pò ìtọ́ wa burú jù bẹ́ẹ̀ ni pé wọ́n tún wá bọ́ sínú gbòòrò wọ́n ń bẹ́gi lọ tàbá dẹ̀ sọ wọ́n máa fi ìbọn. dákun mo fi owó òun ọmọdé ọ lẹ́nu ó dàbí ẹni pé ẹ gbọ́ gbogbo ohun tí kábíyèsí sọ o gbogbo ọ̀rọ̀ yìí kábíyèsí ti mọ wọ́n sì ti mọ̀nà tí wọ́n gbà yanjú ẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ kò séwu. kábíyèsí bínú ni kí la ṣe. bàbá ṣé táwọn máa gbé nìyẹn. bẹ́ẹ̀ ni a ò káàkiri mọ́ ilé wa tuntun nìyí. bàbá kí láwọn máa jẹ. ohun tó bá tù wá là á máa jẹ oúnjẹ pọ̀ náà gbó bámúkù. ó bàbá ẹ káàbọ̀ ẹ kú rè o bàbá ẹ ké ìwọ ọ̀nà ti dàrú ẹ ké ìwọ ọ̀nà ẹ ṣeun ẹ káàbọ̀. ẹ káàbọ̀ o. irú wàhálà wo ni kábíyèsí tó dá sílẹ̀. èwo ni ká tún ṣẹ̀ṣẹ̀ máa kọ̀wé àṣẹ tuntun lórí pé ọ̀rọ̀ à ń gẹ́gẹ́ dún wọ̀nyí. gbogbo alámọ̀ bí tó wò yìí lọ. ẹ̀yin lẹ mọ̀ n ò rò pé kábíyèsí tí ì mọ̀ o. kò burú a ó máa ṣàlàyé ẹ̀ fún wọn. kábíyèsí ẹ jẹ́ kí a ṣàlàyé fún yín bí ètò owó sísan iṣẹ́ wa yìí ṣe rí. bí omi bá pọ̀jọ kà lọ a máa di kókó ẹ wo ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn o. ọ̀rọ̀ oníjogbo àtijọ́ lè tó ń sọ ohun àní omi tuntun ti rú ẹja tuntun ti wọnú ẹ̀ kò yé yín ni lápìtẹ́ ti gorí oyè ọba òde òní lèmi mo fẹ́ mọ ọmọ iye tẹ́ ń pa mo sì fẹ́ mọ ọmọ iye tí ọmọ kàn mí bẹ́ẹ̀ sì kúrọ́ fún mi wọ́n mọ̀. ọkàn tèmi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ní kábíyèsí. ẹ wò owó wà ní òwò gẹdú lóòótọ́ bí ẹni ṣẹ́ṣó ni àmọ́ gbogbo àwọn òfin yín wọ̀nyẹn owó la fi ṣe ẹni ká máa gbin igi tuntun padà owó ni ó jẹ ẹni ká má di ti gbòòrò níbo ni igi ńláńlá tún wà mọ́ ẹni ká má bòkò jẹ bẹ́ẹ̀ sì nínú èrè tá a bá jẹ la máa ti yọ gbogbo àwọn owó wọ̀nyí ètò kù la máa pín eléyìí ò lè tó nǹkan kábíyèsí. ọ̀rọ̀ yín ti yé mi á yẹ gbogbo àwọn òfin wọ̀nyẹn wò àwọ̀ ètò bá ṣeé ṣe ń bẹ̀ àwọn èèyàn mi ló ń pariwo ìyà ń jẹ wọ́n. iye ò máa jẹ́ nìkan kọ́ o kábíyèsí gbogbo àwọn ọ̀gá àgbẹ̀ gbáà là ń wá owó fún o
bí wọ́n bá pariwo wọ́n á tún dákẹ́. ẹ wo tí ẹ bá fẹ́ lówó ẹ lè tẹ́ gbogbo aráàlú lọ́rùn o. ẹ gbàgbé gbogbo àwọn òfin yín wọ̀nyẹn tẹ́ bá fẹ́ máa rówó gidi. ọ̀rọ̀ yín ti yé mi ẹ̀yin sá ti mọ́ rọra. kò séwu o kábíyèsí ìdá mẹ́wàá ni owó tí nínú eléyìí tí a bá pa. ìdá mẹ́wàá kéré o. kéré wẹ̀ kábíyèsí ọ̀nà máa pọ̀ kí àwọn aṣọ́gbó tó gba tiwọn àwọn olóko àgbà a sì tún wá fún àwọn ìjòyè yín. ẹ gbàgbé tàwọn ìjòyè wọn jàre. ó dà bẹ́ẹ̀ kábíyèsí ibo lẹ fẹ́ kí a máa sanwó tiyín sí. òkè òkun ni o wọn ò fẹ́ wọn ó tójú bowó mi. ọ̀rọ̀ ti yanjú kábíyèsí. àwa ń lọ ná ẹ máa rọwọ́. ẹ ṣeun ẹ káre. kábíyèsí ẹ pẹ̀lẹ́ yóò dáa fún yín ẹ ṣeun o. ẹ sì ké sí mi mọ́ báwo la ti á sọ̀rọ̀ sí lọ́dọ̀ kábíyèsí. ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀. bíi báwo. kábíyèsí ti sọ ibi tó ń lọ àwa sì fẹ́ bẹ́ẹ̀ kò sófin mọ́ ètò sì ti dé. àwa ń kọ́ àwa ìjòyè. ìjòyè kábíyèsí ò dárúkọ ìjòyè kankan fáwa. àwa la mọ̀ sún máràlú àwa gangan mọ̀ nílùú. à ń sọ̀rọ̀ ọba aláṣẹ ẹ̀yin ń sọ̀rọ̀ ìlú. kò burú ẹ lè wá rí wa ní ilé iṣẹ́ wa ṣá. bàbá ṣé ò sí nǹkan. wọ́n mọ̀ ti gbé nǹkan gbẹ̀yẹn wa lọ. lápítẹ́ ṣètò owó wọn ò ṣe tiwa mọ́. kọjá jẹ́ bẹ́ẹ̀ jẹ́ àlọ́ bá kábíyèsí. rárá o ọ̀dọ̀ làgbà yìí la lọ. kábíyèsí fẹ́ dà wá látijọ́ tí mo ti ń sin ọmọdé yìí torí kí ló fi rò pé mò ń sìn ná. padà wá ń bí ó rí mi ní ojú ẹ̀ fọ́ ni àbọ̀mọ̀yàn kí. ẹ máa wò yá àjẹ yìí ó fẹ́ gbé mi ṣubú ni. wèrè. ìwọ gbọgbọ ló sí wí ìwọ ọgọ ni wèrè padà kó wá lọ sílẹ̀kùn fún mi mo fẹ́ rọ́kọ mi. kábíyèsí ò sì ní ayé rẹ̀ ò sì dé yìí. mo ní kó wá lọ sílẹ̀kùn fún mi mo fẹ́ rọ́kọ mi. ọ̀rẹ́ ọ̀fẹ́ jáde lọ́wọ́. kílẹ̀ fọ́rẹ́ ra yìí. mo fẹ́ wọn nílé ọkọ mi. ó fẹ́ jí mi lọ́wọ́. láàfin àṣàbí sọmọ pé kábíyèsí ọgbọ́dọ̀ gbọ́ ọyá ìsònílẹ lọ́wọ́ ọyá mo ní àrí rẹ. ìyá ẹ. sọ ara ẹ. làgbáyé ará òjò wọ̀ mí ìwọ la wá bá o ọ̀rọ̀ tó o bá mi sọ láàfin bà mí lẹ́rù díẹ̀ ṣé ẹ fẹ́ sáàwá ìlú tì í. kábíyèsí yín lẹ́ẹ̀bì ní ìbéèrè yẹn èèyàn mélòó ló fẹ́ wá gbowó gẹdú lọ́wọ́ wa ajá wa ẹ̀rùn á wá ọ̀pọ̀lọ́ á wá ológun abẹ̀kẹ́ kọ́ngírí náà tún wá wọ́n á ṣe agbádá yẹgẹrẹ fìlà gogoro wọ́n á máa gbé ìwé àbòsí kiri. làgbà yìí èé ti rí ọfẹ wa bú tẹ́lẹ̀ ni. kì í ṣe ebú o òótọ́ ọ̀rọ̀ ọmọ ìyá àsọkúsọ ni o. ẹ mọ́ gbàgbé pé bí ọ̀rọ̀ bá délẹ̀ àwa tá a mọ̀ lé báwọn onílẹ̀ sọ̀rọ̀ nìyí. olóyè kékeré ni gbogbo wọ̀nyẹn báyìí o àwa fúnra wa ti ń bá wọn sọ̀rọ̀ a ti ń rán ọmọ náà síná. ṣùgbọ́n àwọn ò lè gbàgbé yín tiwa a ó máa wá owó fún yín a ó sì máa gbéṣẹ́ fún yín. àgbàtàn làwọn àgbọ̀lẹ̀ tá a bá daṣọ fọlẹ̀ àpàlárò ni ẹ bá wa ṣètò ibi tẹ́ máa sanwó sí fún wa lókè òkun ẹ rí àwa èèyàn wa ńlẹ̀ yìí. àdá o. kí lẹ fẹ́ ṣe bàbá. ò káre mo ti mọ̀ pé ó béèrè ọrùn àtọfà ni a lè máa fi pa ẹran tí a bá ṣe é tán. ọrùn àtọfà ṣé ó fẹ́ gba nàwọn ni àbá òfòkùn sọ ọmọ lẹ. rárá ìwọ máa wò mí ṣé orí igi tí a fi okùn sọ ẹnu rẹ̀ méjèèjì tó wá tẹ̀kọ́dọ̀ rẹ̀ yìí ni à ń pè ní ọrùn okùn tí a fi fà yìí ni à ń pè ní ọsán o ò gbọ́ tí a máa ń pè ọsán já ọrùn dọ̀pá. ọ̀sán já ọ̀run dọ̀pá kò yé mi o bàbá. ṣe bí òní yìí tí okùn tá à ń pè ní ọsán yìí bá já tàbí tí mo bá yọ báyìí kí ni yóò ṣẹlẹ̀. igi yóò nà padà. bẹ́ẹ̀ ni igi náà yóò nà padà gbọ́rọ̀ bí ọ̀pá
ọ̀sán já ọrùn dọ̀pá. Ó ti yé mi, mo ti tí wọ́n ti etí ẹ̀kọ́ mi ní ọ̀nà. èwo. Etí òsì mọ́ eyín dìṣáná, etí òsì mọ́ orídẹ́kọ̀ láìkì. bẹ́ẹ̀ ni ò káre tí o mọ̀ pọ́mọ ọba ni ọ́ o ní láti mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan a ti ṣe ọrùn ó wá kọfà a ó kọ́kọ́ gbẹ́ inú kíkan pẹlẹbẹ báyìí a wà parí ẹ ṣóńṣó. mo rí tọrọ mo rí sísí mo fi fọ́ ọmọ dúdú ṣe ráìsì gbogbo wa la jẹ bí ẹ bá ń re ṣọ́ọ̀ṣì ẹ bomi dání. ọpẹ́lọpẹ́ ìbẹ́pẹ ìbá ti bóyìnbó lọ òyìnbó aláya gbégbé ó ṣàyà bí ẹni làkúta wá. ǹlẹ́ o Mọ́ńkele. ẹ káàbọ̀. wèrè tí ń gbé bí dà. wèrè ilé ọba mà ní bí. sínú ọlẹ́wẹ̀rẹ̀ bóde o. àsẹ́yìn ni a wá tiẹ̀ ní kí lè á hó bọ̀ bí ẹran àgùntàn sí. èmi ń hó bọ̀ kó má dá fẹ́nu tó fi sọ bẹ́ẹ̀. kò ní yọ ìyá àjẹ́ Mọ́ńkele dákun bá ń gbọ́mọ mi àjẹ́ gudugbẹ bí ọbọ ọpọlọ. kí ló bí kí ni nǹkan náà ẹ kú ewu ọmọ abiyamọ ọjọjọ. ó ń dùn yín ni. èmi ó ń dùn mí ọ̀kẹ́rẹ́ bí nǹkan ọbẹ̀ lòun bí nǹkan ó ti délé ọkọ ẹ. àti tòjé ìyìnbó ló ṣàlówó kú bá bẹ́ẹ̀ ní sí yóò mọ̀ dùn yín ni. ó lè ẹjọ́ kan gbé wò wá padà síbi tó ti wá. ilé tèmi mú wá yìí èmi kì í sì ṣẹgbẹ́ rẹ̀ mo dáa jù ọ lọ. èmi Tinúọlá. Àṣàbí kí ló wá débí alábùkún ni wọ obìnrin orí rẹ ò sì pé àfira ìta. wọn ò tiẹ̀ lè gbà kẹ́ mi ò lè gbà kẹ́ pa ní tìrà rárá wo ìwọ tiẹ̀ àṣírí ẹ̀ ti tú tó bá yà sọ ni tó lọ mọ. ọmọ ni ọ ọ̀káre bẹ́ẹ̀ lọmọ ọba ṣe níjọ́ kan ìwọ náà jọba àlù Jogbo jókòó kó lọ sinmi díẹ̀. Jogbo bí orógbó Jogbo bí orò. oríire òní ọ̀gá o àti gbẹjọ́kù ọ̀gá. balógun báyìí là á mọ̀ rí. àní ní báyìí. ṣé tiẹ̀ náà lọ́yẹ́. dígbí èèyàn gbọ́dọ̀ lọkọ̀ tí ọba lọ́yẹ́ nílùú eléruku yìí. ká ké sí kábíyèsí kó wá bá a ṣàdúrà sí lókun. àmọ́ irú ọkọ̀ tí kábíyèsí ń ga lọ́la o. kò sí irú rẹ̀ méjì nígboro lẹ̀ yìí. ẹ mọ iye tọ́ra ni. ẹyọ kan rẹ̀ ó lè ra mẹ́ta rú tiwa yìí. alàgbà àwọn ọkọ̀ yìí mà dá gan ni o. ó ṣe bí ẹni dáa díẹ̀. ẹ jọ̀ọ́ ìbọlẹ̀ tí wàá rí owó ra àwọn ọkọ̀ yìí ní àsìkò títa ní ti rówó ra ọkọ̀. ìbéèrè la béèrè sa ẹ má bínú. ìwọ mọ̀ gan o. yóò bá bàbá ẹ má bínú sa. tá n bàbá ẹ ńlẹ̀ yìí. wọ́n tiẹ̀ dáwọ́ kámẹ́rà ẹ̀ dúró ọmọ láyà o. báwo lẹ tiẹ̀ ṣe wọnú ààfin. àní ẹ má bínú sa ẹ má bínú sa. ẹ má bínú béèrè la béèrè. irú kí ni wọ̀nyí. ẹgbẹ́ gbọ́n wọn. wọ́n máa lé o wọ́n máa lé o àwọn ìjòyè yìí máa lé o. Àjàntí ele. wọ́n máa lé o. Àjàntí ele. wọ́n sọ fara ìlú. Àjàntí pé ele. tiwọn làwọn ó ṣe. Àjàntí ele. wọ́n gbàgbára tán. Àjàntí ele. wọ́n jíwó onírí. wọ́n jíwó aláta. wọ́n tó gbẹ̀yìn gbàrìbá. Àjàntí ele. ìyá ń jara ìlú. Àjàntí ele. yóò mọ̀ lẹ́yìn yóò mọ̀ lẹ́yìn
ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. yóò mọ̀ lẹ́yìn yóò mọ̀ lẹ́yìn. ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn. àjàntí ilé. Ogun Adéyẹlú kò sí kíkí kó kò sẹ́rọ̀ kó kò sí kókó mọ́ kò sáàrùsà o. Tani yóò bá wa kalẹ̀ Ogun Adéyẹlú. Lákìtẹ́kọ̀ tó joyè. Ó mọ ohun tó wí. Lákìtẹ́kọ̀ tó joyè. Ó mọ ohun tó wí. Kò sí kíkí kó kò sẹ́rọ̀ kó kò sí kókó mọ́ kò sáàrùsà o. Tani yóò bá wa kalẹ̀ Ogun Adéyẹlú. Lákìtẹ́kọ̀ tó joyè. Ó mọ ohun tó wí. Ó mọ ohun tó wí. Káàbọ̀ ẹ káàbọ̀ nílẹ̀ wa. Ọba ara wa rí. O ti sọ fún wọn tẹ́lẹ̀. Rárá ojú tiẹ̀ fọ́ o rí pé ìhòòhò làwọn èèyàn yìí hàn. Lọ́sọ̀ fún ọgbà aráàlú fẹ́ rí wọn. Kábíyèsí bá jèlùbọ́ bí èlùbọ́ láàrí o ẹni tí yóò mọ̀ bọ yóò ṣe bí ọ̀bọ. wò ó mọ wulẹ̀ dára rẹ̀ láàmú èmi ò jèlùbọ́ n ò sì lè ṣe bí ọ̀bọ ẹ̀yìn ẹ̀fọ̀bọ́lẹ̀ ìdí ọdán yàrá ọ̀bọ ẹ̀wọ̀n sì nílẹ̀kẹ̀ díẹ̀ èmi ò mọ̀ lẹ́nìkan bá sọ̀rọ̀. ẹ ṣe rí kábíyèsí wọn ti wà láàfin o tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni kò yẹ kí wọ́n gbọ̀n láàyè àmọ́ wọ́n ti wà ń ta ẹ̀yin ẹ sáwọn ọ̀rọ̀ dúndùn kan kẹ́ ẹ sọ fún wọn kí wọ́n sì máa kóra wọn lọ. ọ̀dà kò burú ìwọ gan-an tó ọmọ ọ̀rọ̀ dúndùn sọ mo yàn ọ́ lè bọ́n sọ. gbogbo tí wọn bá fẹ́ gbọ́ sọ fún wọn inú wọn bí èmi lọ́wọ́ báyìí. kò burú kábíyèsí. ọ̀tọ̀ ẹ̀yin èèyàn wa ẹ kú sùúrù látàárọ̀ kábíyèsí ní kí n kí yín o. lápìtẹ́ la fẹ́ rí. ọ̀rọ̀ ẹnu lápìtẹ́ la fẹ́ gbọ́. ntọ́ wà ń bẹ̀ ni pé kábíyèsí lòun ti mọ ntọ́ ẹ fẹ́ ó sì ní gbogbo ẹ̀ lòun ó ṣe kí kálukú yín lọ sọ agbẹjẹ́ mọ́wọ́ o ó dàbọ̀. ẹ̀yin èèyàn mi lápìtẹ́ sọ orúkọ tó ń jẹ́ fún yín àbí kò sọ. alábùkù ẹlẹ́tẹ̀ ọmọ àlè ní lápìtẹ́ ó ti ta gbogbo ilẹ̀ fáwọn agbẹ́gẹ́dú lẹ́yìn àpọ́nlé àbùkù ló kàn ẹ̀yin èèyàn wa aláti jà nísìnyí ẹni tó bá ládàá kó mú ẹni tó bá níbọn kó gbé ẹni tó bá lóògùn kó sá láti ọ̀la lọ ni àwọn bẹ̀rẹ̀ sí lé àwọn èèyàn yìí kúrò lórí oko wa. ẹ ní ọ̀la ẹ lè sọ kábíyèsí kí yín káàbọ̀ ẹ kú ìrìn ẹ kú ewu ọ̀nà wọ́n ní ká ṣòro táwọn fi rí yín báyìí o. kábíyèsí wàhálà ti dé o tẹ́lẹ̀ ìhàlẹ̀ àwọn onílé àtàkìtìyàn àwọn ọ̀dọ́ níjọ̀gbọ̀n yẹn la kọ́kọ́ gbégún wọ ṣùgbọ́n báyìí àwọn kan ti kóra wọn jọ tí wọ́n lé àwọn òṣìṣẹ́ wa kúrò lóko ó yà wá lẹ́nu wípé ẹ̀yin tẹ́ mọ̀ pé igi gígé yìí náà ní kókó ohun tẹ́ mú ṣòwò ẹ lè pèsè ààbò tó péye fáwọn òṣìṣẹ́ wa níbi tá a ti ń ṣiṣẹ́ gbogbo àwa ilé iṣẹ́ agbégilódò a ti dáṣẹ́ síbẹ̀ a sì ní padà sẹ́nu iṣẹ́ títí ẹ fi pèsè ààbò tó dájú. ó yẹ kí a fi kún un kábíyèsí wípé irinṣẹ́ olówó gègé ni wọ́n bàjẹ́ àwọn òṣìṣẹ́ púpọ̀ ni wọ́n farapa àwa ti di ẹrù wa o à ń padà lọ sílùú wa tí ò bá ti sí ààbò tó nípọn. ẹ ṣé mo dúpẹ́ mo sì bá gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ náà kàn kẹ́dùn ọlọ́run ó fòfò rẹ̀ mí mo wá ń fi ń dá yín lójú pé a ò ní rírú ẹ̀ mọ́ ẹ̀yin ẹ sá ní sùúrù bí ọjọ́ kan ṣoṣo fún mi ẹ sì rí ìyípadà tó ga ẹ ṣé mo dúpẹ́. kábíyèsí ẹ ṣé ṣe ẹ ráyé yín lóde báyìí àbẹ́ẹ̀ rí gbogbo yín lẹ̀ máa yé jẹ ẹ̀ ń ra mọ́tò ẹ̀ ń ròkè òkun ẹ̀ sì wá lè ṣe iṣẹ́ gan-an tá a gbé lẹ́yìn lọ́wọ́ ṣé kò yẹ kẹ́ ẹ mọ tí ń lọ ní gbogbo ìgbèríko ẹ̀yin tí mo fi ṣe tí ọba ń lé tí ọba lóko àṣé tí ẹ̀yin alára gan ti dí kò burú láìpẹ́ yìí ní kálukú ò mọ̀pọ̀ ara rẹ̀ ìwọ ọ̀gá ọlọ́pàá kábíyèsí mo fẹ́ kó o dá ọlọ́pàá sí gbogbo ìgbèríko níbi táwọn agégẹdú ti ń ṣiṣẹ́ kábíyèsí ọ̀tún ọ̀ránṣẹ́ sí gbogbo àwọn baálẹ̀ ìgbèríko mo fẹ́ rí gbogbo wọn lọ́la ẹ gbádùn mi tó. ẹ̀yin èèyàn mi iṣẹ́ tẹ ẹran wà láti jẹ́ yìí o. ẹ̀yin èèyàn mi ogun náà ti bẹ̀rẹ̀ nìyẹn o.
fi máa takọ̀ ọ̀ràn agégedú. èèyàn mi a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìjọba kọ́ tó ń ṣe wọ́n. lákìtẹ́ ti ṣọ́ọ̀tì. lákìtẹ́ ti ṣọ́ọ̀tì wọ́n ló sanwó oṣù ó fọwọ́ rí lákìtẹ́ ti ṣọ́ọ̀tì. ẹ̀yin òpònú ọ̀dẹ̀ gbogbo tá a ní kẹ́ ẹ mọ́ ṣàkóso ìgbèríko náà ni. àbí. ẹgbẹ́nu yín sọ̀rọ̀ tá a kẹ́ ẹ jẹ́ ń gbọ́rọ̀. ẹ bọ́mọ ẹrú lọ́pọ̀lọpọ̀ yín ká tó sọ yín dọmọ. kábíyèsí. àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ ọ̀daràn paraku àlòkù ẹlẹ́wọ̀n gbogbo. tá a fi ń sípò pé bóyá ẹ ti ẹ̀ ronú bẹ́ẹ̀ ṣe jẹ́ kẹ́ ẹ mọ̀ hùwà dáadáa. òun tẹ́ fi san fún mi nìyí. ṣé owó tí ń gbé ránṣẹ́ sí i ni ò tó ni àbíbọ̀ ló ti jẹ́ tó bí a jẹ́ pé ẹ̀ lè mójútó gbogbo àdúgbò yìí kí nǹkan mọ́mọ́ ṣẹlẹ̀ ńbẹ̀ ẹ̀yin aláìníláárí burúkú wọ̀nyí. tí ò wò kábíyèsí ẹ dákun ẹni tó bá ṣe gan-an ni kẹ́ ẹ tọ́ka sí gbogbo bí a ṣe ń kó gbogbo akọ̀bẹ ní pé. ọmọ ta ni wọ́n ń tiẹ̀. èmi ọlọ́tọ̀ ló ń sọ̀rọ̀. ọmọ àlè ni ọ́. kábíyèsí èmi ò kí sọmọ àlè o rárá èmi ò kí sọmọ àlè rárá. ọ̀dà bọ́ ọ ṣe jọmọ ọkọ sí àmọ́ nísìn sergeant. gbàfin mi lè gàrí bọ́ kiri kí ló dé gan bọ́dí bẹ̀rẹ̀. ńgbà wọn bá ń wápò wọn mọ dọ̀bálẹ̀ kiri bàbá wa fi hàn joyè àwòdì táwọn ò ní lè gbádìí ẹ. kéèyàn ó lọ kó lọ sẹ́wọ̀n lọ kọ́gbọ́n díẹ̀ àṣàkáṣà ó lóun èé sọ máa lè ta ni ìtún sọ máa lè nú yín. ẹ wá gbọ́ o ẹni mo bá tún gbọ́ pé wọ́n jà lágbègbè rẹ̀ wọ́n rọ̀ lóyè ni yóò sì tún lọ sáà lẹ́wọ̀n. kábíyèsí. ẹ dákun ṣé ẹ̀yin ò rí àwọn èrè kan wá fẹ́ pàdé. ẹ dákun alágbàtì làwa. wọ́n gbéṣẹ́ fún wa ni. wọ́n gbéṣẹ́ fún yín ojú yín fọ́ ẹ ò lọ́pọlọ ẹ jẹ́ ká lù wọ́n pa. ẹ kú iṣẹ́ o ẹjọ ṣé kò sí àṣìṣe kankan ńbẹ̀. a ti kà kò sí àṣìṣe kankan náà. ẹjọ ẹ bá a jára mọ́ torí èmi la fẹ́ pín o. kábíyèsí. ẹ pẹ̀lẹ́ ẹ jókòó ẹ jókòó. ṣé kò sí. nǹkan tójú wa ń rí lóko tí wá ń kọjá àfaradà o apá àwọn baálé yín ọ̀ka àwọn tí wọ́n ń gbógun tiwa ń wá tìbọntìbọn ni o. tìbọntìbọn. bẹ́ẹ̀ ni. àwọn ọlọ́pàá ń kọ́. àwọn ọlọ́pàá ọ̀kárí apá àwọn ò sì ka ṣùgbọ́n kábíyèsí a fẹ́ kẹ́ fún wa láṣẹ láti kó ìbọn àti nǹkan ìjà mìíràn wọlé látòkè òkun kí àwọn òṣìṣẹ́ wa náà lè máa rí nǹkan fi dáàbò bo ara wọn. èèyàn lẹ́wulẹ̀ tó ń tẹ̀sẹ̀ ń tọrọ àṣẹ fún gbogbo ohun tẹ́ ẹ bá lè ṣe láti fi dáàbò bora yín ni mo fọwọ́ sí. ẹ gbọ́ bẹ́ẹ̀ bá kó àwọn ọ̀bọ̀n dé ẹ̀ẹ́bẹ̀mí náà wá díẹ̀ bẹ́ẹ̀. kò burú kábíyèsí. yọ̀ọ̀dà fún yín ẹ ṣeun. ìwọ ọ̀gá aláàbò ìlú. kábíyèsí. ẹ̀yin ìjòyè gbogbo. kábíyèsí. bẹ́ẹ̀ lẹ sì ń gbowó oṣù. ẹ ń gboríṣiríṣi ẹ̀bùn lọ́wọ́ mi ẹ ń fipò yín kó ọ̀rọ̀ ọjọ́. irú ìwé báyìí sì wá ń fi ń jáde rígi mú yín ẹ̀ sì mọ̀. báwo láyé yín ṣe rí báyìí o. bíṣẹ́ àwọn ọba ṣe é ṣe mọ́ ẹ gbọ́dọ̀ fi í lẹ̀. àwọn tọ́rọ̀ ń dùn láàrin ìlú ni wọ́n kó àwọn ìwé wọn ìwá fáwa tẹ́yìn sì wà ń bẹ̀ tẹ́ ẹ̀ rí nǹkan kan. ọ̀gá ọlọ́pàá. kábíyèsí. gbà kà sí gbogbo wa létí.
ká ọba ìyà ni ọba tí a ní ó ń jí owó nínú àpò ìjọba ó lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn agégẹdú láti rí ará ìlú jẹ ó lè paraku ní àwọn ìjòyè náà níbo ni wọ́n ti rí owó ra mọ́tò tuntun látìgbà tí Lápítẹ́ ti jẹ ọba kò sí ìlọsíwájú ẹyọ kan ní ìlú Jogbo kàkà kí ọba wa ronú ìlọsíwájú ìyàwó oníyàwó. ó tó kábíyèsí. ṣe aráyé yín lóde báyà bẹ́ẹ̀ rí káwọn kan máa kọrú èyí nípa ọba nílùú tọ́lọ́pàá wà níbi tó ti yẹ kẹ́yìn ìjòyè ó máa fi mú fínlẹ̀ ńgbà tára sì ti tù yín kọ́. ẹ foríjì mi kábíyèsí ó dàbí ẹni pé a mọ ibi tí eléyìí ti wá. àwọn tí ń pera wọn lọ́dọ̀ ìlú wọn yẹn ni. a mọ̀ wọ́n sẹ́ ẹ dákun ẹ jẹ́ kí n lọ ìbẹ̀rẹ̀ iṣẹ́ kílẹ̀ tó sún ní òní kábíyèsí ẹ gbúrò mi. ó kù sọ́wọ́ yín o bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ lè ṣiṣẹ́ yín dójú àmì àwa àwọn tó bá lè ṣe o. kábíyèsí. inú bíbá ìlú wọ̀ ṣé ká wọnú ilé ká lọ bá. rárá jẹ́ ká dúró dè. so bó ṣe jẹ́ gan-an nìyẹn o. a ní láti máa ṣọ́ra gan-an ni. Ọ̀gbẹ́ni Fádíyà ẹ kújọ́ mẹ́ta o. ẹ pẹ̀lẹ́ o mi ò rántí ibi tí mo ti mọ̀ yín mọ̀. àwa ọlọ́pàá ni a ti ń wá yín tipẹ́. ṣé torí ẹ lẹ ṣe wá ń tẹ̀lé mi lẹ́yìn káàkiri ni. ẹ jọ̀ọ́ ẹ máa bá wa dé àgọ́ wa lẹ́sẹ̀ kan. ẹ má wulẹ̀ yọ̀bọ̀n màá tẹ̀lé yín. Ọ̀gbẹ́ni Fádíyà a ò lè ṣe é léṣe a mọ̀ pé jẹ́ aráàlú lè ń jà. ẹ jẹ́ a lọ. ó di dandan ká jẹ iṣẹ́ tí wọ́n rán wa ẹ má bínú. kò burú ńgbà tó bá yá àtàwa àtẹ̀yìn lájọ má jàjà yìí. Tinúọlá amọ̀dúpẹ́ ìlú màtòrò. àdúpẹ́. mo rẹ́yìn gbogbo ọ̀tá èyí tí ò sá lọ ń bẹ lẹ́wọ̀n. mo múra ayẹyẹ ọdún kẹẹ̀ẹ́dógún mi lórí oyè mo sì fẹ́ kó lárinrin gan-an mo wá fẹ́ fi ọ́ yangàn gẹ́gẹ́ bí arẹwà obìnrin. èmi nìkan tán. sórí ọmọ mi arápárí gangan mo fẹ́ kó fi jó dára ń bẹ́ẹ̀ bí kòkòrò bí òkòtó. ẹ̀yin náà jẹ́rìí. àmọ́ mo fẹ́ ṣòfin kan o ìwọ ló kù tó ń dá mi dúró. èmi wẹ̀ tèmi tí a jẹ́. mo fẹ́ ṣe é kó fi jẹ́ pé àwọn ọmọ mi ni ó mọ jọba alẹ̀ yìí lọ. ṣé ó ṣeé ṣe sá. èmi tí wọ́n ṣe mo débẹ̀ yìí ṣùgbọ́n ọmọ tá a bá bí lórí oyè ọmọkùnrin tá a bí lórí oyè òun ló lè jọba ṣòwò àríbi tọ́rọ̀ ti kàn báyìí. ṣé mo ní òun ò bímọ ọkùnrin ni ẹ̀yin náà kọ̀hún ẹ kì í wá sùn bọ̀rọ̀ bẹ́ẹ̀ bá sì dé náà oorun ni sá. wàhálà àtọ́ba yìí náà ni. bẹ́ẹ̀ bá ń wọ́ ọmọkùnrin ẹ ní láti máa kì mí mọ́lẹ̀ gidigidi ẹ sì mọ gbó mi jìgìjìgì. ó dà látẹnu ètò òsì wí lọ ìwọ náà rí yàtọ̀ rí yàtọ̀. rántí ìkìlọ̀ tí mo ṣe fún ọ o ò gbọ́dọ̀ sọ orúkọ ọ̀rẹ́ Adébọ́lá fẹ́nìkankan o kò sẹ́ni tó lè dá ọmọ mọ́ kékeré ló ti kúrò nílùú tó rántí bí mo ṣe júwe ilé amáwo márùn fún ọ. bẹ́ẹ̀ni gbà fún amáwo márùn yóò gbà ọ sọ́dọ̀ yóò tún kọ́ ọ ní tó yẹ kó o mọ̀ máa wá lọ mo fọlọ́ ń sìn ọ́. àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà ẹrù kì í pòṣùkà ẹlẹ́rù lẹ́rù pa. kí ló kọ ọ̀rẹ́ ọmọ. àìrẹsẹ̀ ìjàmbá. ìwọ ni Adébọ́lá ọmọ Adébòmí ìjọsí. dá mi lóhùn ń ṣe àjòjì rẹ. bẹ́ẹ̀ ni bàbá àmọ́ bàbá àgbà náà ò gbọ́dọ̀ sọ fẹ́nì kankan. o ò sì gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kọ̀ọ̀kan. máa sọ fáwọn èèyàn pé àjòjì ni ó ń lẹ̀ yìí Ifá ló wá kọ́ lọ́dọ̀ mi o gbọ́. ọwọ́ bàbá. ìròsùn méjì. gúnugún láàlá gúnugún jorí àkàlàmọ̀gbó láàlá àkàlàmọ̀gbó á sì jẹ̀dọ̀. adìẹ lálàá àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni ládìẹ fi dòtú fẹ̀. adìẹ fún onílé gogoro àgbáyé èyí tí Ifẹ̀ gbójúlé. wọ́n ní orúbọ nítorí ikú ó ṣe ikú ọ̀pá. Ifá mo gbẹ́kẹ̀lé ọ àgbáyé
onílé gogoro àgbáyé ifá mo gbẹ́kẹ̀lé ọ àgbáyé onílé gogoro àgbáyé. àbí ọmọ tí ó yanjú ọ̀rọ̀ wa rèé. ìwọ. ìwé ìròyìn bójúrí ni èmi ti wá. ẹ jọ̀wọ́ kábíyèsí ṣé ẹ lè ṣàlàyé fún wa ọgbọ́n tí ẹ̀ ń lò tí ìlú tí ó ti dojúrí tẹ́lẹ̀ ṣe wá ń tòrò báyìí. yóò dáa fún ọ fún ìbéèrè pàtàkì tó mú wá. ṣé rí ipò ọba olójú ẹni tó yẹ kó mọ̀ ọ́ débẹ̀ ọ̀tọ̀ lórí adé ọlọ́run ló dá àwa kan bẹ́ẹ̀ ẹ̀yin sì mọ̀ yín pé ọlọ́run ò dá ọba jíjẹ mọ́ yín bóńkálùkù bá ti mọ̀pọ̀ ara rẹ̀ kò ní sí wàhálà àwọn tí ò mọ̀pọ̀ ara wọn láwùjọ ní dàlúrú ọwọ́ líle díẹ̀ ọwọ́ rírọ̀ díẹ̀ la fi ń yanjú gbogbo ẹ̀ kò jù bá ń lọ. ìwọ ti náwó ti pẹ́. ẹ jọ̀ọ́ kábíyèsí ìbéèrè méjì ni mo ní fún yín èkíní ẹ dárúkọ nǹkan pàtàkì kan tí ẹ ti ṣe fún ìlú Jogbo tó jẹ́ bí ìlọsíwájú látìgbà tí ẹ ti gun orí oyè. ìbéèrè kejì ni pé kí ló ṣe tí ẹ kò fi lè dẹ́kun ìwà ìbàjẹ́ àwọn agégẹdú òfin ní tí wọ́n bá ti gé igi kan kí wọ́n gbin òmíràn pààrọ̀ wọn ò ṣe bẹ́ẹ̀ wọ́n ti bà gbogbo ilẹ̀ oko wa jẹ́ ẹranko ti tán nínú igbó wọ́n tún ń kó ẹranko ìlú wa ránṣẹ́ sí òkè òkun ẹ sì ń wòran kábíyèsí níbo ni gbogbo owó ọ̀hún wà. ọmọ ọsàn ní kókóńdó bá yá ẹ ẹrú kan ní sì mú ní búgba ẹrú ó yà mí lẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin oníwèé ìròyìn kan kàwé ni ẹ̀ka ọgbọ́n orí ẹ̀ lójú lásán ẹ̀ fi mọ̀ràn wò ìwọ ń bi èmi pé kí lèmi ṣe sílùú Jogbo ṣé bí ìlú Jogbo ti rí kí n tó joyè ní kí n tó joyè ńlùú Jogbo èèyàn mélòó lẹ lè tọ́ka sí gẹ́gẹ́ bí olówó ńlẹ̀ yìí kò sí ṣùgbọ́n lẹ́nu bí ọdún 15 tí mo dórí oyè yìí olówó ti pọ̀ rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ àwọn kan ní bí 20 ilé àwọn kan ní bí 30 ọkọ̀ wọ́n sì ń fowó pamọ́ sókè òkun dáadáa ìlọsíwájú wo ló tún ju èyí lọ ìwọ ò mọ̀ pé ìlú tó lówó bá pọ̀ sí ní nílọsíwájú èyí tó bí mi pé nípa ti àwọn agégẹdú ó yẹ kó o mọ̀ wípé gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò àkókò ogi gígé ńlá wà yìí bó bá dà kókò ti igi gbígbìn ẹnìkan ò ní sọ fún wọn. wọ́n wá ń bi mí pé níbo ni gbogbo owó ọ̀hún wà èyí ò jẹnu bàbá rẹ lọ. ẹ ṣeun ètò náà ní jù báyìí lọ ẹ máa lọ. Balógun ẹ rí pé ṣètò kìíní dáadáa rárá wo bí ọmọ oníwèé ìròyìn yẹn ṣe rí mi fín tó. kábíyèsí ẹ fòun sílẹ̀ fún mi mi ò fẹ́ mú ní gbangba nì nítorí ariwo àti kí ó má bàa yẹ tí a fẹ́ ṣe jẹ́ ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú pé kò ní sún ilé ẹ̀ lónìí. kábíyèsí èmi pàápàá ti ń ṣètò ìjàmbá kékeré kan fún un mo rò pé ẹnu rẹ̀ ò ní ń fẹ́ àtúnṣe. kábíyèsí. èjì ó gbè èjèèjì mo gbé ń wò gbé nìkan ṣoṣo adé àfojú oró nírè ìsàlẹ̀ àbàtà ńrè kan rílẹ̀ ọmọ ní bíbí ẹ wọlé ayò ẹ wọ ọmọ akímọ̀ balẹ̀ ayò láìkún ẹ wọlé ayò ẹ wọ ọmọ bí fáwọn ṣe wí nù ẹ wá sí i lọ. ẹ ǹlẹ́ ká ṣòro. bàbá ó ṣòro ẹ kú rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láàrin ìlú gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wa ló ń bẹ lẹ́wọ̀n àárọ̀ ìyá láàárọ̀ yìí wọ́n tún sì mú oníròyìn kan tì mọ́lé. lóòótọ́ ni bàbá ṣé bí ẹ mọ iye àwọn àgbẹ̀ àti ẹgbẹ́ ọmọ ọdẹ tó wà lẹ́wọ̀n. ìpa wa fẹ́ pin àkúrẹ́ lè máa wòran báyìí ẹ fún wa nímọ̀ràn kí la tún lè ṣe. ntẹ́ lè ṣe ń bẹ ṣùgbọ́n ọ̀nà tẹ́ gbà ṣe ń lèmi ò mọ̀. bàbá ẹ sọ fún wa.
mo ti sọ̀tàn Jogbo fún yín níjẹ̀lò wípé àdéhùn kan ń bẹ láàrin ọba àtìlú. bẹ́ẹ̀ni. bóyá ń wọ̀ wá sọ fún yín wípé àwọn èèwọ̀ kan ń bẹ àwọn nǹkan kan bẹ tí ò gbọdọ̀ ṣẹlẹ̀ láàfin bó bá ṣẹlẹ̀ ọba ní láti sá lọ ń lù tàbí kó sì gbáwò bí kò jẹ̀dọ̀ ẹkùn. ìyẹn náà dáa ẹ sọ fún wa bàbá. ṣòro ṣe ó ṣòro ṣe ṣe rí adé idẹ tí ń bẹ láàfin kò gbọdọ̀ jáde láàfin pé ìtàdógún. ẹ ṣe adúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín àwọn méjì yóò sì bọ́ sí ẹgbẹ́ kan náà ẹ̀yin tó kù yóò máa jó lọ gbogbo yín la máa fún ní ẹ̀bùn pátápátá kí ẹ tó lọ ẹ ṣe adúpẹ́ o. kí lorúkọ tiẹ̀. èmi àrẹsẹ̀. arẹsẹ̀ ṣe kí ni. àrẹsẹ̀ jàbàtà. ìwọ ńkọ́ kí lorúkọ tiẹ̀. arapa. arapa ṣe kí ni. arapa rẹ gangan ọmọọba ni mí o. ọmọ. o sì gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kankan. ọmọ bàbá àgbà lèmi. ṣé wàá tún wa lọ́la. mo mọ̀ pé yọ́jà yìí lẹ́nu pé mi ránṣẹ́ pé yìí lóòótọ́ ni a fẹ́ ràn yín lọ́wọ́ ni oníṣòwò paraku ni àwa kò sì sí nǹkan tó kàn wá pẹ̀lú òṣèlú ṣùgbọ́n àwa ń fẹ́ kí owó gẹdú yọ lára ìlú ẹ wo àwọn ìlú tí a ti ń kó gẹdú gbogbo wọn pátá ní ìlọsíwájú ti dé bá o àwọn ọmọ ìlú wọn sì ń gbádùn ṣùgbọ́n tí ìlú Jogbo yìí nìkan ló yàtọ̀ àpò àwọn kan lówó ń lọ ojú sì ń tì wá ọba ìlú yín ò dáa àwọn ìjòyè pàápàá ò sunwọ̀n àmọ́ bẹ́ẹ̀ bá lè lé kúrò ní. ohun tí a fẹ́ ṣe gan-an nìyẹn a sì ti rọ́nà tá a lè gbà lé àmọ́ a nílò ohun ọjà o. ẹ má làágùn jìnnà ọkọ̀ ńlá kan bẹ́ ń tà bẹ́ẹ̀ wọnú rẹ̀ àdá ìbọn àtàjú ohun ìjà oríṣiríṣi ló kúnnú ẹ̀ bẹ́ẹ̀ bá ti ń lọ báyìí wọ́n mọ̀ tẹ̀lé yín ẹ jọ̀ọ́ o ẹ ṣiṣẹ́ ọ̀hún dáadáa o àwọn ò sí ń di àṣìṣe o. alàgbà ẹ̀yin ẹ fọkàn balẹ̀ ẹ ṣe gan. ẹ gbà owó tẹ́ ẹ máa ná nù lọ́dọ̀wọ́ yín. ẹ ṣe kí àyìn obìnrin yìí ó ti yá o. a ti fẹ́ẹ̀ ṣetán kábíyèsí. wo alápárí gangan òun láti jó dáadáa lónìí ìwọ ló gbọ́dọ̀ gba kò kínní o. màá jó dáadáa ṣùgbọ́n ọmọkùnrin kan wà tó ń jẹ arẹ́sẹ̀ jábàtà o òun náà ń jó gan o. ọmọ ọba nìwọ o sì ń láti jó jù lọ. ọ̀tún ni kó o máa tẹ fìlà sí ọ̀tún là á tẹ̀ sí ọjà báwọn. káre kò jó dáadáa ìwọ ni kò gbégbá orókè o. àfi tí ọmọbìnrin kan tórúkọ ẹ̀ ń jẹ́ aráparí gangan náà ń jó gan o ọmọọba sì tún ni. ọmọọba nìwọ náà. káre o. wo àmọ́ mọ́ gbàgbé pé
o gbọ́dọ̀ sọ orúkọ rẹ gidi àti ibi tó ti wá fún ẹnikẹ́ni bọ́rọ̀ bá sì fẹ́ dàrú kó yá tètè gbọ́nà ẹ̀bùrú kó máa sábọ̀ wálé o gbọ́. mo gbọ́ bàbá. o káre o dàbọ̀. ẹ ṣeun. àmọ́ ká má purọ́ o àwọn ọlọ́pàá ni òṣìṣẹ́ wọn dáadáa. wọ́n pọ̀ jù wá lọ ìbọn tí wọ́n sì lágbára ju tiwa lọ gbogbo ẹ̀ sì tún bá wa lójijì. báyìí lójijì ẹ mọ̀ pàrọ̀ àjà lójijì ni. ṣùgbọ́n a ó rí adé ìdẹ láìpẹ́ yìí àwọn èèyàn mi ti bẹ̀rẹ̀ iṣẹ́. ẹ ríbi tínú re mi bá mi dé bí o mo gba tí ọ̀dà aláàyè ọ̀gá ọlọ́pàá ò mọṣẹ́ n ò yọ̀ǹṣẹ́ ìjòyè òkúnjú wọn n ò rọ́ lóyè wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fa ìmọ̀ ṣe tí wọ́n gbọ́n pàǹtí dà sí lójú ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín o bí adéèdè ọba fi padà dá ààfin kó tó dìtàdógún gbogbo yín lẹ̀ lọ lílọ sì ti wá pọ̀ ńlẹ̀ báyìí ẹlòmíì ó fi lélẹ̀ yóò gbọ̀nà àtìmọ́ ẹlòmíì ó fayé lẹ̀ yóò gbọ̀run lọ èmi lápítẹ́ mo sọ bẹ́ẹ̀ n ò yọ wí. aago olówó làbò. ábírù kí ni gbogbo eléyìí bá ìtòrí ọ̀dọ́. wọn jẹ́ ń gbẹ fún mi o èmi ṣáà ni mo ṣe pò kíní ẹ yá já túnṣe o. mo kú mọ sọ fún yín ẹ fura ni o ìyáálé mi àṣàbí níbẹ̀ nídìí gbogbo ọ̀rọ̀ yìí. bàbá ọmọ márùn tí mo ní kẹ́ ẹ pè wá fún mi dà. kábíyèsí wọn ti dé ọ̀nbẹ́ńtà. ọ̀nbẹ́ńtà ṣé ta ni mo ti fẹ́ bá ń sọ̀rọ̀ ni àbí kí ni tẹ̀ ń ṣe gbogbo ẹ̀yin ìjòyè ìranù wọn wọ̀nyí. ẹ jẹ́ bàbá wọlé. bàbá amáwo ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀. mo gbọ́ ó ṣe ni ní kàyéfì èé ṣe. bá a ti rí inú o ẹ sì mọ̀ túmọ̀ ẹ̀. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. kí la wà ṣe ètùtù wo là á ṣe àbí àgbà ìsà wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ́. bọ́rọ̀ bá rí bó ṣe rí Saworoide là á fi wádé dẹ ìbejì ni wọ́n máa ń fara wọn ni. aṣọ funfun ní sunkún aró ìpìlẹ̀ ọ̀rọ̀ ní sunkún èkejì tán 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 bàbá kó ewé rẹ̀ jọ tá a sì lu Saworoide yóò tọ́ wa sọ́nà ibi tádéèdè wà àmọ́ ńgbà tẹ́ ti lé àyàngalú lọ ń lù ú. ta ló lé àyàngalú lọ ń lù á ṣe bàjẹ́ ṣe bí tòun là ń wí á ṣe búburú ẹkú ara fún àyàngalú sá lọ ń lù ṣé bọ́ọ̀rẹ̀ ẹ̀yin ni ẹ pẹ́ ẹ̀ mọ ibi tó wà. bó o ní í ṣe mọ̀. nítorí pé ẹ̀ dáa ni ẹ̀yin alábòsí. kábíyèsí. ẹgbẹ́nu yín sáhùn. ẹ̀yin àgbà tẹ́ ń yọlẹ̀ ẹ̀ dà ìgbẹ́gbẹ́ pọ̀ wájú mi sá. akọni ó bàjẹ́ ìkà ò ṣe tiẹ̀ bẹ́ẹ̀ ṣíọ. kábíyèsí nígbà tí mo gbọ́ ó jọ mí lójú tálẹ̀ ṣẹ̀. mo ti wá dáràn báyìí o ọjọ́ mẹ́ta péré ló kù. kábíyèsí ǹjẹ́ mo lè bá ẹ̀yin nìkan sọ àwọn ọ̀rọ̀ kan. kò burú.
ẹ dákun ẹ jẹ́ nìkan dúró tì mí. kábíyèsí. ọ̀rọ̀ náà ti wá dé ojú ẹ̀ báyìí o kábíyèsí. ohun tí mo wá fẹ́ sọ ni wípé gbogbo àwọn iléeṣẹ́ agégedú lè ràn yín lọ́wọ́. a lè ràn yín lọ́wọ́ láti gbé Adéyẹdẹ padà kílẹ̀ ọ̀la tó mọ́. kábíyèsí ẹ jókòó lẹ̀. lóòótọ́ kábíyèsí àmọ́ á ná yín lówó díẹ̀ o. ní kí ló tó ń sọ yìí ebó mọ̀ pé mo lówó ṣé kí n fún ọ ní sọ̀wédowó kó kọ́ye tó bá wù ọ́ sí bó sì ṣe pé ẹ fẹ́ fi máa kógi lọ lọ́fẹ̀ẹ́ mo lè fọwọ́ sí kẹ́ ẹ máa kógi lọ. alákìísà ń jó lóru bó pẹ́ ilẹ̀ á mọ́ lọ́la alákìísà ń jó lóru. bàbá mo gbọ́ orin tí ẹ̀ ń kọ ṣùgbọ́n bóyá èèyàn mọ̀ wípé àwọn kan wà tí wọ́n ti ń bá kábíyèsí ránṣọ ibi tó ya náà ní jẹ́ kọrí o bẹ́ẹ̀. o lè ní òun bọ̀ tún ilẹ̀kùn ilé rẹ ṣe o sì ń yọ̀ o sì fura. àṣà ń bẹ ẹyẹlé ṣeré ẹyẹlé ń yọ̀ ẹyẹlé ń ṣeré. sẹ́ẹ̀rì ọ̀rọ̀ yín kò yé èèyàn nígbà mi. kò yé wọn yóò yé wọn lọ́la kò yé wọn yóò yé wọn lọ́la. ẹ wo gúdúgbẹ kan fẹ́ já ní ìlú Jogbo tá a wà yìí o tó bá já gbogbo wa ló máa kàn á kàn wá á kànṣẹ́ wa. ọba òun ò fẹ́ kan ṣe dáadáa tẹ́lẹ̀. àwọn èèyàn rẹ̀ ni ò fẹ́ràn rẹ̀ nǹkan tó kàn dùn wá ni pé wọ́n fi ẹ̀hónú tiwọn dí iṣẹ́ tiwa lọ́wọ́. ṣé bí a ti rí ọgbọ́n dá sí i a ti ní àwọn ọmọ ogun tiwa làgàtà ló lórí àwọn aláàbò tiwa ẹ mọ iye àwọn ọ̀dọ́ wọn tí wọ́n ti pa sínú igbó ẹ sì mọ iye tí àwọn ìjọba wọn ti jù sẹ́wọ̀n àmọ́ iṣẹ́ tiwa ń lọ owó dẹ̀ ń wọlé. bóyá ẹ mọ̀ wípé aláìmọ̀ kan tó wà lórí oyè ní èrè tí wàá fi ń pọ̀ tó báyìí ní gbogbo ìlú tá a ti ń ṣiṣẹ́ níbo ni ààyè èrè jíjẹ ti pọ̀ tó báyìí. àmọ́ mo wá fẹ́ sọ fún yín o tí lápẹtẹ bá fi kúrò lóyè tí àwọn ọ̀dọ́ bá fi èèyàn tiwọn sí a pàṣẹ wà lára o. gbogbo òfin tá à ń rú wọ̀nyẹn kò ní ṣe é rú mọ́ o èrè tá a sì ń jẹ yóò dínkù jọjọ. bẹ́ẹ̀ mọ̀ ni kí lẹ wá fẹ́ ká ṣe báyìí. a ní láti máa rọ lápẹtẹ lọ́wọ́ kó máa wà lórí ọba lọ ni. fún àǹfààní tiwa ni o nítorí ó sàn fún wa kí o lè wà lórí oyè ju kí olóòótọ́ kan tó máa fẹ́ràn àwọn ènìyàn rẹ̀ wà ń bẹ̀ lọ. ọ̀rọ̀ ló sọ yán. ọ̀rọ̀ ni àmọ́ wàhálà ń bẹ o. irú wàhálà wo. ṣé ẹ mọ̀ wípé ilé iṣẹ́ mi ni ó ti àwọn ọ̀dọ́ lẹ́yìn tí wọ́n fi rí Adéyẹdẹ gbé. ààyè ò ṣòro o ṣé bí wàá padà lẹ́yìn wọn ni kó jù bẹ́ẹ̀ lọ àbí kí lẹ wí. bẹ́ẹ̀ la wí kò jù bẹ́ẹ̀ lọ. ọlọ́jọ́ wọn ní ká padà wá lọ́la. ọ̀la ti pẹ́ jù báwọn ọmọ ogun lápẹtẹ bá wá kọlù wá ń kọ́. ọ̀rọ̀ àwọn ìrànlọ́wọ́ òkèrè wọ̀nyí kò tilẹ̀ yé mi inú méjì náà fi ń bá wa lò ká tán ní síjẹkùn ká fi oorun ṣiṣẹ́ sí ni lápò. ó dàbíi pé wọn ò fẹ́ ká ṣe àṣeyọrí àmọ́ wọ́n fún wa lówó díẹ̀ ohun ìjà la nílò wọ́n dá àárọ̀ ọ̀la fún wa ṣùgbọ́n bí a bá lè mú alẹ́ òní jẹ a jẹ́ pé a ti ṣẹ́gun nìyẹn. kábíyèsí ẹ káàbọ̀ ẹ káàbọ̀ ẹ ti pẹ́. à ń ṣe àwọn ètò kan ni. báwo ni làgbà yìí ṣé ètò ọ̀hún ti tò. rárá àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ yẹn. kílẹ̀ tó ń dúró dé ẹ ti pẹ́ jù. ẹ má bínú kábíyèsí ẹ má bínú. mo bínú o ṣé ẹ fẹ́ kójú ó tì mí ni káwọn ọ̀tá ó lè mọ́ yọ. kò ní rí bẹ́ẹ̀ kábíyèsí. gbà kọ̀yẹ tó bá wù ọ́ sí sọ́tàn. ó ti dá kábíyèsí ó wá yẹ kí n fi ọ̀gágun làgàtà hàn yín o òun ni olórí aláàbò gbogbo Agégedú òun ló sì máa kó gbogbo àwọn ọmọ ogun tí yín sòdí lọ síbi ìjà náà. mo gbà fún ọ wo ẹ bá ń gbé Adéyẹdẹ padà wálé kẹ́ẹ̀sì kó gbogbo àwọn ọlọ̀tẹ̀ pẹ̀lú. kábíyèsí
gbogbo ohunkóhun tí ẹ bá fẹ́ la máa ṣe pátápátá ṣùgbọ́n mo ń láti rí olórí àwọn ọmọ ogun yín sẹ́yìn iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. ìyẹn ò lè. ẹ jẹ́ kí a dúró síbi tá a wà yìí. àmọ́ tí wọ́n bá kọlù wá ẹ̀mí wa la fi jìjà náà. irọ́ ni ẹ gbọ́dọ̀ bá. kọjúko. ọ̀gá. jókòó wá jókòó. mo rí i pé o nífẹ̀ẹ́ ìlú yìí lọ́kàn gan-an torí náà ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí létí ẹ̀. báwo lo ṣe rí ìlú wa yìí sí. ọ̀gá àrùn ojú ni a wà láàárín ọ̀pọ̀ à ń jọ wọ́n a níyọ̀ ńlé à ń jà tẹ́ bẹ́ẹ̀ la tún wá lépo tá à ń jò fún kódà gan-an alẹ́ ní a sì ń sùn lẹ́ẹ̀kan. àṣé ọlọ́gbọ́n ni mo mú tira ó ti yé ẹ ó yé ẹ dáadáa ṣé kò wá yẹ ká ṣe nǹkan kan sí i. ọ̀gá òṣùpá lé ẹni ògún. ó wá rò pé ọwọ́ ẹnì kankan tó ọwọ́ tó dáadáa ohun ọwọ́ mi ò tó. màá fi gọ̀gọ̀ fà á. má gọ̀gọ̀ fà á. ọtí líle ni eléyìí àbò lómi ọsàn. ọtí líle ni o ọtí wáìnì sí ni ó le díẹ̀ ṣùgbọ́n ó dùn gan. ṣé ó lè pààyàn àbí kò lè pààyàn. ṣèbí díẹ̀ lásán ló máa mú amújí ni kò dáa mú díẹ̀. èmi ò mú. èmi wọn bá bu ọtí fún ẹ wọ́n sọ pé òun.
èmi ò sì ní fẹ́ kó fi ṣèbínú ó yá jẹ́ kí n mú díẹ̀. kíní dùn lóòótọ́. èmi mo sọ fún ọ àbúrò pọ́nmù tí lèmi náà ni ń díẹ̀ sí kò lè. àmẹ́ ń gbádùn láàfin iṣá ó ga ọ. ayé ọba nìyẹn owó wà agbára sì wà kò lè yẹ ẹ̀yìn mẹ̀kúnnù lásán ọ̀wọ́ ẹ̀bùn tí bàbá mi ń gbà lásán ti tó. ó yé mi dáadáa mo mọ bílẹ̀ ọlá ti ṣe rí mo sì mọ àwọn ìṣòro ibẹ̀ pẹ̀lú. ta ló kọ ẹ. ẹ ká pa gbogbo èyí tí náà jàre. èmi ti mọ̀ tẹ́lẹ̀ kó ń fọ́ ni bí ọtí ti ń pa ẹ́. ó jẹ́ kí n sọ fún ọ ọmọ ọba lèmi tó ń wò yìí náà. ọba ti bo. ṣé bí mo bá sọ fún ẹ kò ní sọ fẹ́ni kankan. ẹnu fẹ́ sọ fún. láàrin èmi rẹ ni kò mọ̀. mo ti gbọ́. èmi ni adébọ́lá ọmọ adébòmí táwọn kan pa níjọ́sìn ìwọ ò lè mọ̀ bàbá tèmi náà lẹ́tọ̀ọ́ àtijọba lẹ́yìn. lóòótọ́ ọmọọba ni ẹ́ mi ò mẹ́ni tó ń jẹ adébòmí o adébòmí mi gbọ́ rí. Bàtà náà. ọba òun ló pè é. ọba tìlúwa iná ló pè é. ọba wo. ó ní òun ní adébọ́lá ọmọ adébòmí tí wọ́n pa ẹgbọ́ ta ní ń jáde bùrù. kò sẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀ ẹ lọ rí mọ́ jẹun yín. kí ló dé kí ló ṣe yín. balógun òkú tẹ ẹ sí ẹsẹ̀ rẹ̀ ti yọ ọ́ lẹ̀ ẹni tí ó bá mi pín adédé ti dé o ọmọ adébòmí ìjọsí ti dé. níbo ló wà ó ń dà. ó nù ọmọ ejò tẹ filẹ̀ láì pa ló ti dàgbà ń wo. wọ́n rán wá ní ó wá wọlé ní ó sì ti wọ̀ wá lára o. kò burú kábíyèsí kí n lè fi ká ṣe. ọ̀tọ̀ ń bí mi ni ní bá ṣe kò ṣe yín ni kò gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀ láàyè. kábíyèsí ọmọ wa tí wọ́n ń bẹ lọ́dọ̀ rẹ̀ ńkọ́. bó bá pẹ́ wọn ò pín yà bí wọn ò bá sì tètè pín yà bó bá fẹ́ dín in lọ́wọ́ ẹjọ́ máa lè ó mọ bọ́ọ̀rẹ́ rẹ̀ lọ. kábíyèsí ọmọ àlè báwo. balógun ìyẹn ogún ọdún ọ̀sá tí ẹ̀jẹ̀ àyànjú ètò wà lẹ́yìn náà wo bó bá ti fẹ́ mọ̀ bá lọ ọ̀run rè wọ́n. kábíyèsí. arapa bóyá kí ló dé ìyá mi. ẹ tètè máa sá lọ. kí ló dé. wọ́n kọ́ ẹ pa yín ni ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan ti dògùn. ta ni. bàbá rẹ ni bóyá ẹ máa sá lọ bóyá arapa wá ní wá sáré o. ọba máa rìn ní kí wà tàrẹ́sẹ̀ rọra rìn gbẹ̀rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ẹ̀yìn kó gbaná àgbàlá lọ́nà ìgbóhùn dákun ṣàánú mi ọkọ mi jọ o mi ò lẹ́lò mí àfọwọ́ nìkan ṣàánú mi. ta ló tún dọba láàmú. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín mo wá dúpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀gágun làgàtà ẹni tó jẹ́ kó ṣeé ṣe láti gba adédè mi padà. mo wá fi àsìkò yìí béèrè lọ́wọ́ ọ̀gágun làgàtà ohun tó bá fẹ́ kí n ṣe fóun gẹ́gẹ́ bí ipò mi gẹ́gẹ́ bí olújogbo. ẹ kú jókòó ológun lèmi èmi ò mọ̀rọ̀ sọ púpọ̀ kábíyèsí ní kí n béèrè ohun tí mo bá fẹ́ mo ti mọ ohun tí mo fẹ́
ṣùgbọ́n ó yẹ kí n ṣàlàyé fún yín ìdí ẹ̀ tí mo ṣe fẹ́ nǹkan tí mo fẹ́. ẹ̀yin ará Jogbo ẹ máa kó àfaradà ẹ wo bí ìlú wa ṣe dà. ọmọ tí yóò ní. èmi ò bá àwọn ọ̀dọ́ tí wọ́n jí adé idẹ gbé mi ò bá wí rárá àyípadà rere ni wọ́n fẹ́. mo wá kí gbogbo yín kú oríire nítorí pé àyípadà rere ọ̀hún ti dé báyìí. àwa ọmọ ogun ìlú Jogbo ti gba àkóso báyìí. ẹ̀bùn tí mo sì ń fẹ́ náà ni adé idẹ. mo wá ké sí ọba yín Lápítẹ́ kí ó gbé adé náà lé mi lórí. ẹ wá gbà mí ìwọ ọmọ ogun yìí ó mọ ohun tó ń sọ. ta ni bàbá ilé yìí tó fi fẹ́ dé adé idẹ. mo dáná. ìwọ lọ́gàtà ọ̀dàlẹ̀ ni ọ́ ládùúgbò owó tí mo sọ fún ọ. àwa ni o. èyí ti rí kí ló dé. ta lélẹ̀. wọ́n fẹ́ pa wá ní. níbo ta ni. wọ́n ní ọba ni arápá ọmọọba náà ló sọ fún mi. ìyá mi ló sọ bẹ́ẹ̀ fún mi o. ọmọ ọba kí lẹ ṣe. nígbà tí mo sọ fún ìyá mi pé ọmọọba ní Arẹ́sẹ̀ Jábàtà náà. bó ni wá ṣe mọ̀. Arẹ́sẹ̀ náà ló sọ fún mi. ọ̀tán àbí ọ̀tán ṣe rí ibi tá a bára wa dé báyìí lápẹtí òsùn lápẹtí òsùn àkádìí ẹ̀ tá a fowó rawó. ajá ń lòsó àrè rọ̀bọ. ní kíni sáwàrà ní kúlógún ọgbà déédéé ni. ẹ̀yin kọ́ sẹ́yìn ọmọ pé gbogbo àròyé yín ní dé tí àwọn ológun. ẹ jọ̀ọ́ làgàtà pilẹ̀ ní tiẹ̀ lọ ní tiẹ̀ lọ èmi fẹ́ dá mi lẹ́ ń tèmi o. àgbẹ̀ òkè kí ló dé àwọn ológun wà kó wa wọ́n ti dẹ́nu ọ̀nà wọ́n ti dẹ́nu ọ̀nà. àjẹ́ kan gbé ẹ. kí ló dé kí ló dé àfẹ́rí mi kí ló dé. àwa méjèèjì tẹ rí àgbà olóyè ìlú Jogbo ni á. inú kílù Jogbo yìí ó sì da ibẹ̀ la wà. àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó tún gbérú yín dìde láti wá tún ìlú Jogbo ṣe. Ọlọ́run náà ó sì fún yín ṣe. bàbá yẹn dúró náà ẹ dúró náà ẹ dúró ṣe bí olóyè ọba Lápítẹ́ lẹ́yìn. bẹ́ẹ̀ni. ẹ̀yin ò mọ̀ pé kò ṣe dáadáa. balógun ìlú Jogbo lèmi kò papọ̀ mọ́ oyè Lápítẹ́. àti wípé ẹ dákun ẹni awí fún lọ̀rọ̀ ti Lápítẹ́ akékèké ayányányán ẹnu wa ọ̀ka ọba tí kì í bá sì ti gbàmọ̀ràn irú wọn kì í pẹ́ fẹsẹ̀ kọ́. ìdí ni táwa fi tọ̀ yín wá. àwa ń tà wá àwa mọ ìlú Jogbo yìí púpọ̀ a sì ní àwọn àṣírí bíi mélòó kan tá a fẹ́ fi hàn yín. àwa náà mọ̀ pé àṣírí púpọ̀ láti wà nítorí náà a ti ń fi mú fílẹ̀. ẹ má wulẹ̀ fi mú kó pàǹtí àṣírí ìlú Jogbo ọwọ́ àwa méjèèjì tó wà ní. bẹ́ẹ̀ni. tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ jẹ́ kémi sọ fún yín ọ̀nà tí èmi máa fi rówó ni mo wá o eré owó ni mo fẹ́ sábà yìí. tẹ wá sọ ọ̀rọ̀ pàtàkì gbáà ni ṣe rí owó ìlú Jogbo inú igbó ló wà ìgbẹ́ lówó wà. mo mọ ṣé bí ẹ mọ̀ pé mo súnmọ́ àwọn agbégilódò. chelsea mọ̀ wípé ọba kábíyèsí náà ni àwọn agbégilódò ń sanwó fún. gbogbo ẹ̀ pátápátá. iye tó bá sì wù nínú ẹ̀ ní ná faraàlú. ìyẹn ti da dọ́ngbà yẹn ó ti da. ṣùgbọ́n ewu bẹ́ pọ̀ díẹ̀ o. ewu bá wo ṣé ti àwọn ọmọ onílẹ̀ àbí àwọn àgbẹ̀. tàwọn eléyìí wà lẹ́gbẹ̀ẹ́ kan tàwọn tá a bẹ́lẹ̀ lọ́pọ̀ ju àwọn afẹ́ ajẹmáfẹ́ ayó àwọn olóògùn kà àwọn agbọ̀ràndùn. kí la wá fẹ́ ṣe sí irú. kò lè ọwọ́ ni a wàá gbá wọn dà sí. dà sí ta. dà sẹ́wọ̀n. dà sẹ́wọ̀n àpàpàdodo pátápátá. kẹ́ ẹ lè bá aráyè kówó yín jọ. ṣé ẹ̀yin wá mọ àwọn ọ̀dàlúrú wọ̀nyí. gbogbo wọn pátá la mọ̀.
gbogbo wọn pátá làwa mọ̀. ọ̀rọ̀ ti bú ṣe ẹ wá mọ nǹkan tẹ máa ṣe fún mi ẹ bá mi kọ orúkọ gbogbo wọn pátápátá kí n lè lé wọn dànù kí n ráyè ṣe kí n. ọ̀gá ológun ti da. agbára mẹ́ta ló yẹ kẹ́ ẹ ní ọ̀kan ṣoṣo lẹ tí ì ní nínú ẹ̀. báwo. ẹ ti ní agbára ìbọn gẹ́gẹ́ bí ológun. bẹ́ẹ̀ni. ìbọn nìkan ò sì ràn án ẹ gbọ́dọ̀ ní agbára owó torówó la máa fi dí àwọn kan lẹ́nu. bẹ́ẹ̀ni. ẹ sì ní agbára oògùn torí àìmọ̀ àwọn tí ń bá ń bínú ẹni. kò burú bí iṣẹ́ ò bá pẹ́ ní àkípẹ́sẹ́ ẹ wá tètè lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo rán yín ẹ̀yin náà rọ̀wọ́ mi màá tọ́jú gbogbo yín. ọ̀ka ìlà ọ̀ka ìlà. balógun sẹ́ríkì ẹ̀ tí ẹ lè kí wa mọ́. ẹ foríjì wá bàbá à ń kánjú lọ síbì kan ni. a ṣe bẹ́ẹ̀ sùn ni ojú ní nǹkan wà. afọwọ́fọnà lè mọ́wọ́ dúró afọwọ́fọnà ìmọ́wọ́ dúró. àfọwọ́fọnà bíi ti bó. ẹni tó sì bẹ̀rẹ̀ tí ń dẹ ihò kété kọ̀mọ̀ wípé ọba òkè ọ̀ ń dẹ ihò dídí ẹ̀ náà lẹ́yìn. òjò tọrọ tí ọ̀dá ọlọ́run lọ́mọ yẹni tó lè pa. ìlú ti dàrú àgàtà ti fọ́ gbogbo ẹ̀ lójú púpọ̀ ọmọ wa ní bẹlẹ́wọ̀n. ta ni làgàtà. ọ̀gágun tó ṣe gbàjọba àwọn ọ̀dọ́ ìlú ò sì fẹ́ ń bẹ́ẹ̀ wọ́n ń wọ́nà láti lè kú o. tàwa rò ní pé borí bá sún tó bá fi lè dá déédé tẹ́yìn sì wá sílùú tẹ̀lú Saworoide sí létí ẹ sáà ti mọ̀ tí ó ṣẹlẹ̀. dáadáa. àwọn aṣojú ẹgbẹ́ ọ̀dọ́ ọ̀hún rè àwọn wọn jókòó yìí sọ́ọ̀jẹ́ pé wọn. lágbára ọlọ́run lápútẹ́ tó lé mi lù ló kúkú ti kú mò ń bọ̀. bàbá Saworoide ńkọ́ níbo ló wà. ìbéèrè ńlá nu èmi gan alára ọmọ ibi tó wà báyìí ọ̀nà ti jìn nǹkan kan ló ṣẹlẹ̀ ńgbà náà tí ò jẹ́ ká rí mọ́ mo màdúgbò tá a lè wá sí kọ́ ló jẹ́ a rí. a rí lágbára ọlọ́run. àmín. lágbára ọlọ́run a rí bó bá ṣe wá ń rí àmọ̀ ránṣẹ́ sí i. kọ́ yọ̀ǹda wa. ẹ ṣe bàbá. àrẹsẹ̀. ó dàbọ̀ bàbá. mo fọlọ́run ṣe é o a máa wo. a máa wo kí iṣẹ́ ọ̀kan nínú àwọn ọmọ òun ìṣesí rẹ̀ fún mi lára o ẹ kíyèsí o mo mọ ibi tí Saworoide wà o. ó yé mi kan gidi ló kọ rẹ̀ a mọ̀ yẹra fún a mọ̀ yẹra fún kíyèsí o. tó. tí làgàtà làwọn ṣe ọmọ ló jẹ tàbí rówó ná tí làgàtà làwọn ṣe ẹ̀bá àtàkìtì kẹ́ ẹ̀ forí sọlẹ̀ tí làgàtà làwọn ṣe tí làgàtà làwọn ṣe. ẹ káre yọ yẹ yín o. mo kí ẹ̀yin kan méjèèjì tẹ́ wá lónìí. níbo ni àwọn tí wọ́n wà lápá ọ̀tún mi yìí ti wá. òkè odò ni àwa ti wá èmi sì ni aṣíwájú wọn. yóò dáa fún ọ. bàbá béèrè èmi lẹ wá ṣe o. yóò dáa fún yín o. adíká wa sọ fún kábíyèsí tuntun wípé a wà lẹ́yìn wọn ni o. kí wọ́n máa jẹ ọba wọn lọ dáadáa kódà a lè torí wọn kú àbí bẹ́ẹ̀ kọ́. ajẹ́ pé kúure lẹ́yìn fẹ́ kùnú. àwọn tí wọ́n wà ní apá àlàáfíà mi ṣé àwọn ará àṣàlẹ̀ odò ni. bẹ́ẹ̀ni tí làgàtà làwa ń ṣe àwa sì lè torí làgàtà kú. ajẹ́ pé kúure ni gbogbo yín fẹ́ kú ọlọ́run ó fi kúure pa yín. ẹ dáhùn àmì ẹ̀ ni wípé ẹ̀yin méjì tẹ́ ẹjọ́ lórí wọn lẹ́ẹ̀lẹ́ bá mi lọ rí kábíyèsí ká lọ jíṣẹ́ fún kábíyèsí. ẹjọba lọ kì í ṣẹgbẹ́ ọba ẹgbẹ́ bàbá rẹ̀ ní í ṣe. ẹjọba lọ kì í ṣẹgbẹ́ ọba ẹgbẹ́ bàbá rẹ̀ ní í ṣe. ìwọ àyàn níyì ọmọ mi máa gbọ́ o máa gbọ́ o máa gbọ́ o ikú òdọ́jọ́ àrùn òdóṣù
Àyànníyì ọmọ mi súré tètè wá o súré tètè wá o. Arapa sinmi ẹkún o ohun tó ṣẹlẹ̀ yìí burú lóòótọ́ àmọ́ tó bá gbọ́ tẹlòmíì ẹ̀rù á bà ẹ́. Èmi tí òun wò yìí ṣèṣejú mi ni àwọn kan wọlé wá tí wọ́n fi ìbọn pa ìyá àti bàbá mi pọ̀ lálẹ́ ọjọ́ kan. Wọn ò ju ọmọ ọdún 5 lọ nígbà náà. Inú ẹ̀jẹ̀ àwọn òbí mi ni mo gbà kọjá jáde síta tí mo lọ bá bàbá mi àgbà yìí bẹ́ẹ̀mi ṣe di alódì lọ́rùn nìyẹn o. Ayé yìí máa burú o. Balógun ọ̀ ń bọ̀ kí mi nílé o sì káwọn ọmọ ogun lẹ́yìn ẹni a ní ó kíni lẹ́yìn tó fẹ̀gùn ọwọ́. Kò séwu rárá àyàn séwu. Ọ̀rẹ́ kí la já ń bẹ́kùn ṣe ọ̀gbẹ́ni ló mú yín wá àtúbọ̀tán ọ̀dàlẹ̀ yìí mọ̀ dáa. Bàbá ẹ̀yin la wá mú ẹ bá wa dé ìlú Jogbo báyìí. Kí ni mo tún ṣe o Balógun. Àní kò séwu ọ̀rọ̀ Saworoide la fẹ́ sọ ẹ dákun ẹ gbé lọ́wọ́ o. Saworoide àbí kílẹ̀ ti pè é látọdún wo ọjọ́ kan èmi dẹ̀gbẹ́ lọ àwọn tí wọ́n ń wá ẹran bá sáná síbi tá a gbé Saworoide sí eérú rẹ̀ lásán ń ò rí àfi tá a bá. má tí ì ṣe mí bá ti ẹsẹ̀ mí kò tí ì lè yá báyìí ẹ jẹ́ á lọ. Nítorí Ọlọ́run. Kí ló dé? Bàbá yín kọ́? Wọ́n ti mú bàbá o. Ẹ wọlé àti o. Bàbá ẹ káàárọ̀ bàbá ẹ káàárọ̀. Bàbá àsìkò gbáradì a ní láti lọ gbé bàbá wálé. Bàbá a sì ń kí ẹ̀ẹ́dẹ̀ dá wa lóhùn. Wọ́n ti mú Àyàngalú lọ a sì mọ ibi tó wà báyìí. Ó wá parí báyìí kọ́ngídì ló ṣiṣẹ́ yàn. Ta ni? Ẹ kú lé bàbá. Ẹ kú ọjọ́ mẹ́ta wọn. Èmi mọ̀ ni èmi Àyànníyì ọmọ Àyàngalú. N ọ̀dọ́ mọ̀mọ́ ilé ń kọ́. Bàbá mi ń kọ́. Bàbá ń bẹ ẹ wá. Dákun ǹjẹ́ wọ́n sín gbẹ́rẹ́ fún ọ tó fi lè lu Saworoide? Bẹ́ẹ̀ni.
bàbá àbúrò mi tí mò ń wíre o mo fẹ́ kó darapọ̀ mọ́ yín ọ̀gá lòun náà ṣùgbọ́n báyìí abẹ́ yín ló wà ó mọ ó kìlú Jogbo dáadáa ni mo fẹ́ kó máa tẹ̀lé yín. ó ti dáa nǹkan kan náà jọ ní wákàtí ọmọ rẹ lọ. àkókò tèmi yìí yóò yàtọ̀ díẹ̀ o nítorí pé ohun tí àwa bá ṣe tì kò sí ẹni tó tún lè ṣe mọ́ ohun tí eyín bá tẹ̀ tí kò gé apá èèkánná ò ká o túláàsì la fi fẹ́ràn Ṣàngó tipátipá la fi ń fẹ́ni tó bá jù ni lọ. èmi ò ṣe é dojú ìjà kọ o mi ò fẹ́ bà yín lẹ́rù gbogbo ẹni tó bá mọ̀ wọn ara rẹ̀ lásìkò tiwa yóò gbádùn mo sì ti dára yín lónìí o èmi Làgàtà yóò dé adé ìdẹ lónìí nípa bẹ́ẹ̀ ìdílé tó ń jọba nílùú Jogbo ti lé kan báyìí àwa ológun náà ti di ìdílé kan tí yóò máa jọba nílùú Jogbo. Músò músò músò. Músò. Músò músò músò. Músò. nípa ìfẹ́ tí ẹ ní sí mi mo fẹ́ ké sí olóyè Sẹ́ríkì kí ó wá gbé adé idẹ náà lé mi lórí. kábíyèsí olúwa mi. gbogbo ẹ̀yin ènìyàn adé idẹ ìṣẹ̀dálẹ̀ Jogbo rèé o olúwa mi gẹ́gẹ́ bí ẹ ti pa á láṣẹ. aṣọ funfun ní sunkún àrò. ìlà ọ̀rọ̀ ní sunkún èkejì tán. aṣọ funfun ní sunkún ayé. ní sunkún èkejì tán. aṣọ funfun ní sunkún àrò. ìlà ọ̀rọ̀ ní sunkún èkejì tán. ọṣẹ la ó fi kú. Saworoide ní òyì lọ́rùn o. Saworoide ní òyì lọ́rùn o. Sẹ́ríkì balógun ẹ̀yin ni èmi ni Saworoide níbo wọ́n ti rí i. ta ń lù ú. àyàngbá ló ń bẹ lẹ́wọ̀n. balógun
bàdàn nílẹ̀ wa. ta ló lu Saworoide. bó o lẹ rò pé ó ṣe rí ṣé Làgàtà sí gbẹ́rẹ́ ni. Balógun ojú yín rèé ó yá ẹ ń sọ bí ẹ ti àyànga lúmọ. ṣàánú mi ẹ̀yin ọmọdé wọ̀nyí kó lè bá a dáná là ń ṣe. ó ti ẹ jẹ́ lọ. ẹ má yìnbọn ẹ má mi ara mi ọ̀yá o. ẹ ń sọ. àyẹ̀rí yìí káàbọ̀ nígbà lálájọ lúmọ̀ agogo ńlẹ̀ ǹdẹ́lẹ̀. orí jogbo lọ́mọ yọ jogbo àtọmọdé tó ṣubú tọ́lọ̀ wo wájú àtàgbà tó kọsẹ̀ tó wẹ̀yìn wò ẹ wá jẹ́ àjọ pìmọ̀pọ̀ ká tún ojú ọ̀nà náà ṣe ká má bàa jọ ṣubú mọ́ ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o ẹyẹ òdèdè bàlúùdé o ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́ o.